I need the feedback. Carol. No, We can hear you. Sorry, me, guru, anybody know. Mrs. Akpata. Adi mi Oyefule ṣe gan mo dúpẹ́ o. Otushile náà kí láti New York. Do it, mommy. How you doing? I'm doing good, ma'am. Gbogbo ilé ńkọ́ o. Àlàáfíà la wà, Olúwa ṣeun. Namesake mi the doctor ńkọ́. Ó wà sà, ó wà mà. Olúwa ṣeun. Yes, ma, ẹ ṣé. Oríire lágbára Èdùmàrè. Amen. Ayọ̀ wọn ó máa ṣojú wa nínú àlàáfíà, nínú ìlera, nínú owó, nínú ayọ̀. Àmín, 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 àmín. So I'm greeting everybody pé a káàbọ̀ sí orí ìpàdé tòní. Orúkọ tèmi ni Ọláwùmí Adé Àpáta, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀. Òdú kì í ṣe àmọ̀ fún olóko tó tó bí òwe ẹ̀yin àgbà o. A ní ká máa pa díẹ̀díẹ̀, ká máa learn bó ti ṣe wípé à ń lọ ilé wa. So ká má débẹ̀, ká má dàbí àjèjì nílẹ̀ ara wa. So this is the, let me see, the 120th special town hall meeting of the Yoruba Nation Global Directorate. Ó ṣe díẹ̀ náà. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá gbogbo wa sí, tí kò jẹ́ ká pàdánù ẹnìkọ̀ọ̀kan látìgbà tí ìgbìmọ̀ yìí ti bẹ̀rẹ̀. A dúpẹ́ fún ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, ọ̀dẹ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Bó tilẹ̀ yẹ pé ó ṣeé ṣe ká má gbúrò àwọn kan mọ́, a mọ̀ pé àlàáfíà ni wọ́n wà. Ó lè máa ṣe bí òjòjò lọ́kàn wa, bó ti jẹ́ wípé ọ̀rọ̀ ìlú wa yìí ń lọ, òun náà ló fà á. Ṣùgbọ́n àwa tí a ò káàárẹ̀, tá à ń ṣe kàkà kó rẹ̀mí, a dúpẹ́ fún ọwọ́ agbára Elédùmarè nínú ayé gbogbo wa. A sì dúpẹ́ fún. Mrs. Akpata. Ó dà pé kíní yẹn fún wa ní feedback. Not from me. There's just system. Can everybody mute then? Ẹ jẹ́ kí gbogbo wa mute ara wa, intentionally mute ourselves. So ká lè detect ibi tí ariwo feedback yẹn ti ń wá. So that ká lè gbọ́ ara wa yé. How about now, sir? Torí mi ò tẹ́ gbọ́ feedback yẹn tẹ́lẹ̀. Hello, is my computer freezing? Continue. Okay. So, mo ń kí wa káàbọ̀ náà ni. Àsìkò tí a bá wà. Báyà nílùú UK, dá pé ọwọ́ ọ̀sán ni. Ibi tẹ́mi wà ń bí àárọ̀ ni. 9:00 àbọ̀ kọjá, òun ni èmi wà níbí ní àárọ̀. Mo ń kí gbogbo wa náà ni pé a káàbọ̀ sí orí ìpàdé yìí. Ẹ ṣeun o gbogbo ìgbà tí à ń pè yín, tí ẹ̀ ń jẹ́. Kò ní sú wa, kò ní rẹ̀ wá lágbára Elédùmarè. Nítorí kí la ṣe ń ṣe lé, kì í ṣe torí ara wa, torí ilẹ̀ wa, torí orílẹ̀-èdè wa ni. It's something bigger than life, bigger than any of us. So, but ká so ọwọ́ pọ̀, òun náà ni a fi lè rí èrè tí a fẹ́ rí lórí ohun tí a gbé lé ọwọ́. So, while I'm welcoming everybody, ẹ má tí jẹ́ ká ṣíwọ́ pípe ara wa, ríran ara wa létí pé ó mà tún ti yá o, ẹ jẹ́ ká tún lọ gbọ́ nípa ilẹ̀ wa, ibi tá a ti ń gbọ́, níbi ká learn àbí ká relearn àwọn nǹkan tí a ti mọ̀ nípa ilẹ̀ wa, nípa ara wa pàápàá as a people. Ní ìkànnì yìí ló ń gbéyẹ̀wò ní ọjọ́jọ́ Sátidé. Ká lè máa tún ran ara wa létí, ká lè tún mọ nǹkan tá a ti mọ̀ bí, so lẹ́nu iṣẹ́ wa wọ́n máa ń pè kan ní CEU,
continuous education, continue to learn about this that you are doing, so you become a pro in what you are doing, or at least any information bá jáde, you'll be able to make use of it. Exactly. Gbogbo wa ò mọ nǹkan tán, so àwọn tó tún ní ìmọ̀ jù wá lọ, a máa ń pè wọ́n wá pé ẹ tún wá fi ọ̀rọ̀ bọ́ wa níbí yìí o. A sì dúpẹ́ ní ìgbàkígbà ni wọ́n máa ń gbé àwọn èèyàn wá. Ìgbà míì gan bàbá wa dókítà Oyèfúnlẹ̀, wọ́n á tẹ̀ tún fi ìmọ̀ sáyẹ́ǹsì kọ́ wa ńgbà míì pàápàá, tí wọ́n á ní báyìí ní kẹ́ ẹ ṣe sí ara yín o, some health informations a tún ń gbọ́ yàtọ̀ sí pé history wa. Thank you very much, Daddy. Mo kí gbogbo wa la ṣe pàtàkì pátápátá. I cannot begin to mention names. Àti pé 25 báyìí ní ìsìn. So we are moving on. Tí a máa kọ́kọ́ gbé ṣe bí a ti ṣe ṣíde ètò náà ni a máa kọ orin ilẹ̀ wa. Àwọn barrister bá wa gbé sí etí ìgbọ́ wa. Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation. Bẹ́ẹ̀ ni o, bí a ti ṣe máa ń wí, èmi ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìrẹ náà ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ògo wa ò ní wọmi ní agbára Elédùà. Ọ̀tá ń ṣe lásán ni. Elédùà tó dá wa sí ibi tó dá wa sí ní apá ìwọ̀ oòrùn ibi tó ń pè ní Nàìjíríà. Òun náà ló mọ bó ṣe máa kó wa yọ nínú ibi tí wọ́n tì wá mọ́. A sì mọ̀ pé pẹ̀lú ìgbàgbọ́, pẹ̀lú àìrẹ̀wẹ̀sì, pẹ̀lú àìkáàárẹ̀ ọkàn, pẹ̀lú ṣíṣe ohun tó yẹ kí a ṣe, Ọlọ́run Elédùmarè, ìrètí wa kò ní já sí asán. Màmá pé màmá wa ọmọbabìnrin Adéọlá Àtayérọ Ọlámìjùlọ láti fún wa ní ọ̀rọ̀ ìṣítí tàbí ìkíni. Over to you, ma'am. Ẹ ṣé gan ni. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí a gbé wà. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó dá wa sí ibi ọjọ́ èní, tí kò sọ wá di ẹni àgbégbìn, tí a dẹ̀ gbúrò ibi sí ẹ̀yìn kọ̀ọ̀kan wa. A dúpẹ́ lọ́wọ́ yín pé a pè é pé ẹ jẹ́, and a dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń fún wa ní owó, tẹ́ ń ràn wá lọ́wọ́, àtẹ̀dẹ̀ ń gbé gbogbo ohun tá à ń ṣe sílẹ̀ nípa Yorùbá Nation yìí. Ojú ò ní tì wá o. The Yoruba Nation self-determination is going through a phase where some people are saying jomi jomi, and many people do not really know who is actually agitating for a sovereign Yoruba nation. There are times to lump everyone together, but we are at a time when everyone and organization must distinguish
ourselves. It is noteworthy that we are the Yoruba Nation Global Directorate from inception projected ourselves as an organization that have regard to due process, international convention, the rule of law, and the diplomacy. Our numerous communication and interaction with government agencies and international bodies are on record, yet we remain consistent. It is for this reason that I plead with members and supporters of our highly esteemed organization, the Yoruba Nation Global Directorate, to shun or refrain from using derogatory languages, most especially on our platform. Òjò ni wá, a ò bẹ́nìkan ṣọ̀tá, ẹni èjì rí ni èjì ń pa. I plead with us to be steadfast and continue to speak the truth in love, and to always guide our people on the lawful and dignified pathway as we continue to pursue our agitation for sovereign Yoruba nation. Moreover, I speak in my capacity as the Directorate Director, and in accordance with the responsibility and trust reposed on me, that our doors are open to genuine Yoruba self-determination activists and organizations to send 3 representatives to us. I must, however, warn those interested in serving on our platform to be focused and be disciplined. Kò sí àyè fún ọ̀sákálá ṣe òṣòkòlò níbí. The Yoruba Nation emancipation struggle is not about awalowambe.com. The struggle is for us, is embarrassing. We suggest the message must always be greater and louder than the messenger. We have no tolerance or room for ego massaging or self-promotion, making the shaft appear as weak. Once again, we welcome you among us. Please enjoy yourself. Odùduwà á gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Èmi kò ní dalẹ̀ Yorùbá, ìwọ ńkọ́? Over to you, ma'am. Yes, ma'am. Thank you very much. The directorate director, yes. Thank you very much, ma'am. Wọ́n ní jọmí òun ni ẹyẹ àṣà ń ké. Ọ̀rọ̀ ni a ti gbọ́ lẹ́nu princess, láti gbọ́ lẹ́nu màmá wa, the directorate director, like I said before. So gbígbọ́ ọ̀rọ̀ yẹn tí a bá lè dìmú níbẹ̀, ẹ jẹ́ ká mú lò gẹ́gẹ́ bí ó ti yẹ kí a ṣe. Thank you very much. So mi ò tí ì ka àwọn nǹkan tí a máa ń kà sí etí ara wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ká fi rán ara wa létí pé ibi tí a wà yìí jẹ́jẹ́, òun ni a máa ń ṣe ètò, òun ni a dẹ̀ máa ń ṣe àwọn nǹkan tí à ń ṣe ní ibí. Gbogbo wa máa wà ní ìdákẹ́rọ́rọ́, mute, nígbà tí wọn bá pè wá láti sọ̀rọ̀. Àdẹ́ máa mú ṣe ní ṣísẹ̀ ń tẹ̀lé. So tí wọn ò bá pè wá, ẹ má jẹ́ kí a tú ara wa sílẹ̀ láti sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọlúwàbí. Ìlú tá a kúkú wà náà, pàápàá wa tá a wà ní òkè òkun, àmọ́ bí a ti ṣe ń ṣe ń bẹ̀, gba dàgbùrú láàyè ní ìlú wọn. Nígbà tá a sì débẹ̀, àkáṣà tí a bá ń bẹ̀, a sì ń ṣe. Wọ́n ní bí a ṣe ń ṣe ní èèwọ̀ ní ibòmíì. So bẹ́ẹ̀ ibòmíì wọ́n lè máa sọ̀rọ̀ lérí ara wọn, ṣùgbọ́n níbí a fẹ́ ká ṣe jẹ́ẹ́jẹ́, ká ṣe ní wọ́wọ́wọ́. So wọ́n ní kí n kà sí wa létí wípé ẹni tó bá ní àbá tàbí àmọ̀ràn, ìgbàkúgbà la lè tẹ̀ sí nǹkan tí àwọn olóyìnbó ń pè ní chat box níbi tá a wà yìí. Tá bá wò sàlẹ̀ móhùnmáwòrán tá a gbé síwájú, ó máa ní chat nísàlẹ̀, participant àti oríṣiríṣi. Àkàntẹ̀ chat yẹn,
àdẹ̀tẹ̀ ní tí a bá fẹ́ síbẹ̀. Àwọn secretariat wọ́n ń wo bẹ̀, wọ́n ń fojú sí box yẹn láti wò bóyá ẹnikẹ́ni ní àbá tó ń fi síbẹ̀ àbó tiẹ̀ ní ìbéèrè tí ò fẹ́ sọ, o lè tẹ̀ sí ibi box yẹn náà ní anytime. Ṣùgbọ́n láti gbà ọ́ láyè láti sọ̀rọ̀ pé mo ní ìbéèrè, ó dìgbà tí abala ìbéèrè bá dé. Bí mo ṣe sọ, ètò ni tó bá dìgbà yẹn wọ́n á ní ká nawọ́ ẹ̀rọ. Ẹ má jẹ́ ká nawọ́ sílẹ̀ kó tó di àsìkò yẹn, kó má dàbí bóyá wọ́n rí mi fín wọn gba tèmi. Ẹ jẹ́ ká tẹ̀lé òfin. Ibi tí ò sí òfin, ẹ̀ṣẹ̀ ò sí ńbẹ̀. Òun ni mo ṣe ń kà sí wa létí. Mi ì fẹ́ kó dàbí pé a ti ń wá ní ọjọ́ Sátidé, ó yẹ ká ti mọ̀. A lè rí ẹni tó wá sí àárín wa fún ìgbà àkọ́kọ́, and we welcome anybody, everybody, every time. Torí a fẹ́ pọ̀ kó lè yẹ wá ni. Nítorí náà, tí any other announcement bá tún wà, bí ìkéde pàtàkì, yálà tí wọ́n sanwó fún àbí tí wọn ò sanwó fún, a ó tún kà sí wa létí kí a gbọ́. Ṣùgbọ́n bí a ṣe ń bá ètò lọ, ohun tó kàn tí a máa ṣe náà ni pé a fẹ́ rán ara wa létí àwọn nǹkan tí kò yẹ ká gbàgbé, tí a ò sì ní gbàgbé nínú ìlú wa, ní orílẹ̀-èdè wa. Wọ́n á bá gbé sí ojú ìwòran wa, a ó sì máa fọkàn bá lọ. A kò lè gbàgbé pípa àwọn ènìyàn wa láti ọwọ́ àwọn Fúlàní. A kò lè gbàgbé. A kò lè gbàgbé ìfi Fúlàní sẹ́ríkì joyè ní ìgbèríko wa. A kò lè gbàgbé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti gba ilẹ̀ ayébáyé wa. A kò lè gbàgbé ìgbìmọ̀pọ̀ Fúlàní láti múni sìn títí ayé, láti sọ wá di ará nílùú bàbá wa. A kò lè gbàgbé ìgbìmọ̀pọ̀ Fúlàní láti sọ àwọn obìnrin wa di àkísà orí àtìtàn nílùú wa. A kò lè gbàgbé ìsọ Fúlàní di òmìrán tí ẹnikẹ́ni kò lè fọwọ́ kàn lábẹ́ òfin pẹ̀lú ìwà ọ̀bàyéjẹ́ tó wà lọ́wọ́ wọn. A kò lè gbàgbé ìwọlé bánijà lóru ọ̀gànjọ́. A kò lè gbàgbé ìgbìyànjú Fúlàní láti sọ ìlú wa di tiwọn àti láti gba ilẹ̀ ìbí wa pẹ̀lú àwọn ẹbí wọn láti orílẹ̀-èdè adúláwọ̀ Áfíríkà láti jẹ́ kí wọ́n lè máa gbé igbá orókè nínú ètò ìdìbò. A kò lè gbàgbé èròǹgbà àwọn Fúlàní láti fi owó ṣe ẹ̀tànjẹ fún àwọn ènìyàn wa láti gbàgbé ìpolongo fún àdádúró àwọn Yorùbá. A kò lè gbàgbé ìfimọ̀ṣe ọ̀kan àwọn Yorùbá láti ní orílẹ̀-èdè tiwa fún ìrandíran àwọn ọmọ wa. A kò lè gbàgbé àtìmọ́lé àwọn ènìyàn wa, àìbìkítà ìjọba Fúlàní fún pípa àwọn ọmọ Yorùbá ní orílẹ̀-èdè Yorùbá. A kò lè gbàgbé. A kò ní gbàgbé ìpínlẹ̀ Yorùbá di ṣíṣe, ìwẹ̀yìnwò kò sí rárá. Yorùbá ẹ jí, ẹ má sùn o, Oòduà gbè wá o, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀ á bálẹ̀ lọ. Ìkéde láti ẹnu Yorùbá Nation Global Directorate. So náà ni wọ́n ti gbé sí ojú ìwòran wa àti etí ìgbọ́ wa. Ìdí tó fi jẹ́ wípé ìwẹ̀yìnwò kò gbọdọ̀ sí. Ẹ má bínú, kí ni íńtánẹ́ẹ̀tì wọn ni wọ́n máa padà. So mo máa pe mọ́mì wa arábìnrin Òtúnṣílé, wọ́n ti màmá ti mọ báwọn àwọn ló kàn. Tàbí o nínú láti ṣe oríire. Mo kí wa gẹ́gẹ́ bí àsìkò ibikíbi tí a bá wà. Good morning, good afternoon, good evening, and I'll be reading the 120th news update of the Yoruba Global Directorate Yoruba Nation Global Directorate Town Hall meeting. You are welcome to the Yoruba Nation Global Directorate 120th Town Hall meeting with the news update. The arrest of the governor of the Central Bank of Nigeria is no longer news. Some people are of the opinion that the removal from office is timely because the masses are yet to recover from the selfish and self-centered
policies which led to the death of many innocent citizens and disabled the majority. We hope his trial will be conducted within the confines of the rule of law and justice. Moving on, President Tinubu has said that his predecessor in office was the one who removed petroleum subsidy. What is expected of him as incumbent leader is for him to cushion the effect of the subsidy removal for the common people. It is our well-considered and humble opinion that he should put in place measures such as commensurate salary increment or supply of daily needs at cheaper and affordable prices. Such welfare package would support the poor masses in their daily toil to get food to the family table. As regards the intention to Islamize Nigeria, we believe you have heard the recent utterances by El Rufai, who is a sitting governor and a chieftain of APC being the ruling party. What Yoruba citizens and compatriots make of is yet to be seen. That is the news, the end of the news update. Ojo agbe wa o, kò ní gbé ọ̀dàlẹ̀. Èmi ni yín tòótọ́, Abiola Otushile. Thank you. Sorry. Mr. Apata. Yes, ma'am. Thank you for the news update. You're welcome, ma'am. Ẹ ti lọ káàkiri, ẹ bá wa kójọ. Ẹ wá kó sí wọn. Olúwa máa sọ agbára yín dọ̀tun, kò ní rẹ̀ yín o. Àmín Jésù. Àmú wá fún wa next time. Wọ́n pé ó tún máa pọ̀ ju eléyìí lọ. So we are eager to hear from you again. Thank you very much, ma'am. Next on our agenda is YNG montage. Barrister Ogedengbe, I believe, will do that. Bá a bímọ nílé olówó, oyè ò lè ṣe olówó. Bá a bímọ nílé ọlọ́rọ̀, oyè ò lè rìnrìn ọlọ́lá, kó rìnyàn fanda rìnrìn ọlọ́rọ̀. Ọmọ tá a bá bí nílẹ̀ Yorùbá yẹ kó mọ ti fún tẹ̀dọ̀ ohun àṣà àtìṣe ilẹ̀ Yorùbá dẹ́kun délẹ̀. Tó fi mọ́ ìtàn ohun orísun ilẹ̀ Yorùbá àtàwọn bí tó ṣe é múyan gan tó dùn ún wò nílẹ̀ Yorùbá. Ẹ wo Ẹ̀rìn Ìjẹ̀ṣà waterfall kẹ́ẹ̀tún wò Kọ́gùsì níbi tómi gbóná àti tútù ti pàdé. Ìdẹ̀rẹ̀ hill nínú odò ń kọ́ àtòkè Olúmọ lẹ́gbàá Aláké. Nání ohun anílà nání. Ìdí ẹ̀ gan nìyí tí Yorùbá Nation Global Directorate fi gbé ètò kan ràbàǹdẹ̀ kalẹ̀ ní gbogbo ọjọ́ àbámẹ́ta ọjọ́ Sátidé fún gbogbo ọmọ Yorùbá láti kẹ́kọ̀ọ́ mẹ́kọ̀ọ́ kọ́gbọ́n mọ́gbọ́n nípa àṣà ìṣe ìtàn ìṣẹ̀dálẹ̀ àti òkodoro ọ̀rọ̀ nípa Yorùbá tó fi mọ́ ohun tó rọ̀ mọ́ ìjàngbara fún orílẹ̀-èdè Yorùbá. Ẹ ṣáà mọ̀ pé bí olóde ò bá kú ojúdere ò ní wú koríko àìsí níbẹ̀ sì láì bá wọn dá sí wọ́n pín kò kàn mí onítọ̀hún ò yọjú síbẹ̀ ní. Darapọ̀ lórí ìkànnì YouTube ní gbogbo ọjọ́ Sátidé ní dédé aago 3 ọ̀sán Nàìjíríà tàbí kó o darapọ̀ lórí Zoom fi àtẹ̀jíṣẹ́ mo fẹ́ darapọ̀ ránṣẹ́ sórí ìkànnì ímeèlì yìí yorubaнаtionglobal.d@gmail.com. Ìkànnì Yorùbá Nation Global Directorate lẹ́yìn tí rí wò lórí YouTube. Oríṣiríṣi àlejò tó jẹ́ ọ̀jọ̀gbọ́n tó nímọ̀ tó tó gbangba sùn lọ́yẹ́ ńlẹ́ ọmọ bá pàdé lọ́sọ̀ọ̀sẹ̀ fún ìdánilẹ́kọ̀ọ́ ohun ọ̀rọ̀ ìyànjú àti ọ̀rọ̀ nípa ìlọsíwájú àti akitiyan gbígba òmìnira ilẹ̀ Yorùbá. Jẹ́ ká jọ pàdé níbi ìdánilẹ́kọ̀ọ́ tọjú àbámẹ́ta tọ̀sẹ̀ yìí. Kẹ́kù lẹ́gbọ́ kó sọ fún toko pé a kì í fárí lẹ́yìn olórí ẹni tó ní nǹkan ó da òní ò ṣe ń bẹ̀. Yorùbá ò ní parun o. Yorùbá ò ní rẹ̀yìn láíláí. Yorùbá Nation Global Directorate lolùkéde. Wow, nicely delivered. Ẹ má jẹ́ ká tí ì ṣíwọ́ pípe àwọn ènìyàn wa wọlé o. Ẹ jẹ́ ká sì máa rán wọn létí kí a túbọ̀ lè pọ̀ sí. Nǹkan tó kàn, bàbá wa ti wà ní ìkàlẹ̀, mo rí wọn báyìí. Bàbá wa Apostle Raphael Adébáyọ̀, dádì ní ṣókí, ẹ bá wa ṣe bí ẹ ti máa ń ṣe nípa ètò ìṣúná àti owó jọ fún
directorate, not fún Yoruba Nation through the directorate. Ẹ kú àsìkò yìí o, ẹ kú àárọ̀, ẹ kú ọ̀sán, ẹ kú ìyálẹ̀ta, gbogbo àsìkò tí a bá dé bá wa. Mo tọrí gáfárà fún bí ọ̀sẹ̀ méjì tí mi ò wá sí orí ìkànnì. Àwọn ọlọ́mọ adáàbòbò àwọn èèyàn wa, àwọn kan ní wọ́n jẹ́ ọmọ Yorùbá ní ọ̀dọ̀ wa ń bí ni wọ́n ṣaláìsí tí a ń láti ọ̀dọ̀ ìṣẹ̀lẹ̀ back to back tí alájọ ṣe àti padà àti ṣe ìsìnkú wọn. Kan tó fà á nìyẹn o, Ọlọ́run máa dúró tì wá. A dúpẹ́ fún àtìlẹ́yìn gbogbo àwọn ọmọ Yorùbá pátá lórí ìkànnì yìí o. Ẹ ṣé, Ọlọ́run máa dúró tì yín o. Ojú ò ní tì yín, ilé wa àtọ̀nà wa kò ní bàjẹ́ o. Ibi tá a dẹ̀ ń lọ náà, Olúwa mú wa débẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n jẹ́ kí àpò dàrẹ́tórè kó jẹ́ òfo, jẹ́ kí láìsí owó kò sí ẹgbẹ́. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ wa, Ọlọ́run máa dúró tì yín o. Gbogbo tẹ̀ ń dá náà, gẹ́gẹ́ bá ṣe wọ́n ń sọ pé integrity is the hallmark of everything. Ẹ ṣé gidi gan. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká dúró o. Kò sí owó tó kéré jù, kò dẹ̀ tó pọ̀ jù. Ẹ jẹ́ ká máa fi owó sílẹ̀ ní ọ̀sọ̀ọ̀sẹ̀ àti ní gbogbo àti wá fẹ́ fi owó sílẹ̀. Àwọn tó bá fẹ́ fún wa ní Zelle, yorubanationusa@gmail.com ò ní fún Zelle. Àwọn tó fẹ́ fún wa ní owó through paper, either through their credit card or debit card or any form of currency, they can go to yorubanationgd.org. Ó wà lórí chat room. Ẹ ká gbé sórí chat room bí àwọn tó máa fún wa lówó. Lénìí ẹjọ́ jẹ́ kí ẹjọ́ jẹ́ ká fi owó sílẹ̀. Wà very important torí pé àsìkò yìí a gbọ́dọ̀ múra lẹ̀ dáadáa pé a gbọ́dọ̀ wà very prepared at all time. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan o. Àjọṣepọ̀ wa kò ní bàjẹ́ o lórúkọ Ọlọ́run Olódùmarè. Ẹ ṣé gidi gan. Thank you. Ẹ ṣeun bàbá wa. Òun náà ni a máa ti gbọ́ yẹn pé bí Yorùbá ṣe nílò wa, bó ṣe nílò àpò wa. So gbogbo wa la mọ nǹkan tí owó lè ṣe àti nǹkan tí owó ò lè ṣe. Ṣùgbọ́n tó wá máa fún wa ní ìṣẹ́jú díẹ̀ bí ètò ṣe ń lọ. Tá bá rí àwọn tó fẹ́ ṣọwọ́ sí àpò yìí, wọ́n ti fún wa ní information on how to, the Zelle information tó àbáyé tí fi sí chat room, ẹ jọ̀ọ́ ẹ bá wa tẹ̀ síbẹ̀. The website ibi tí wọ́n lè lọ fún àǹfààní àwọn tí wọn ò mọ̀ torí ó ti ṣẹlẹ̀ sí mi rí. Tá a bá dé website yẹn, a máa rí ìlà kan tó ń sọ iye tí a lè dá, so a lè má mọ bó ṣe ń work, so àáfà bó jẹ́ 1,000 la fẹ́ ṣe, àáfà là yẹn lọ síbẹ̀. Bó jẹ́ $3 la fẹ́ ṣe, àáfà là yẹn síbẹ̀. Ó máa show wa ní amount, so tí a dẹ̀ lè ṣe conveniently níbẹ̀. Tó bá jẹ́ bank account ni a fẹ́ lọ sí straight, information yẹn náà wà. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo wa bí dádì ṣe sọ láti ẹ̀yìn wá, bí a ò ṣe káàárẹ̀ láti máa donate ní òrèkóòrè, tí director dẹ̀ fi ń tó wa létí àwọn nǹkan tí wọ́n fi owó yẹn ṣe lórí ọ̀rọ̀ ilẹ̀ wa. A dúpẹ́ gidi gan ni. Àwa náà ni tún sí ẹni tá lè lọ pé yá wá bá a sọ̀rọ̀ ilẹ̀ wa bí kì í ṣe àwa fúnra wa. Kò sì ní sú wa, kò ní rẹ̀ wá gẹ́gẹ́ tí bí mo ṣe sọ, torí pé a ò tí ì débi tí à ń lọ. Ó dàbẹ̀ pé àti ẹ̀ tí bẹ̀rẹ̀ rìn rárá ni. Ṣùgbọ́n Ọlọ́run Elédùmarè ó mọ bí gbogbo ẹ̀ ó ti rí. Thank you very much, sir. So a túbọ̀ ń tẹ̀síwájú, and the next on the agenda is ẹ jẹ́ kí n wòwe mi o, kí n má lọ gbé ọmọ ọba fọ́ṣun. Yes, so yeah, wọ́n máa bá wa ṣe
àfihàn àwọn panelist wa ọ̀sà ń ṣe ní kánmọ́kánmọ́ àmọ́ pé ọjọ́ ti lọ àròjọ́ musolókun mo máa pe barrister Ògèdèngbé láti ṣe àfihàn àwọn panelist àwọn tí a máa fomi ju omi tó rọrọ̀ pẹ̀lú lónìí tí wọ́n bá dẹ̀ ti ṣe yẹn tán my twin sister yes àwọn náà máa bá àwọn panelist engage in person of arábìnrin Fúnmi Àkàndé. So over to you, sir. Thank you very much, Eshigan. Mo kí gbogbo ilé o, ẹ kú wájú o, Olúwa gbé wa kò ní gbé dalẹ̀ ààrẹ níṣẹ́ lásán. Ẹ jọ̀ọ́ ṣé mo lè bẹ̀ àwọn màmá àti bàbá wa kó bá wa tàn fídíò sùn because we like to gbé wọn sórí ìkànnì. Like to spotlight you. Thank you very much, Mrs. Sandra Popola Obi. One ladies first. Even though what it's been said that what a man can do, women can do better. So, ẹ jẹ́ ká kọ́kọ́ fi ọ̀wọ̀ fún ẹni tọ́wọ̀ yẹ fún ká pé àwọn tó ṣe ọlọ́kọ̀ tó wà àṣàyè. We welcome Mrs. Sandra Popola Obi. Ẹ káàbọ̀ ma. God bless you. Ṣọ́kọ̀ yín ò jẹ́ pọ̀. Kò jẹ́ pọ̀ rárá ẹ ṣé. Ẹ jẹ́ ká fi wọ́n ní bàbá ló wa mọ́tò. Bàbá ìyá ló wa mọ́tò, bàbá ló rọ epo ṣe. Akínlápá àti bàbá ká máa ní tìyà. So orí ọ̀fẹ́ la nílé ní láti pe àwọn bàbá tó yẹ pé kò ní rẹ̀ wọ́n, kò lè ní sún wọn, kò lè ní sún gbogbo wa. Jẹ́ pé gbogbo ìgbàkígbà tá a bá pè wọ́n. There. He is there. Láti fi ọ̀rọ̀ jómi tó rọrùn. Orí ọ̀fẹ́ la ní láti pe àwọn bàbá wa Dr. B. Oyefule ẹjọba kí bàbá sórí ìkànnì. Thank you. Thank you. Welcome, sir. God bless you. Bravo. And let's second láti fẹ́ pé àwọn brother wa ẹjọ kí ni ẹ fún wa ní feedback tí ẹjọba tán any device tán bá lè pa brother onígẹmọ even tán bá wà níbi iṣẹ́ a sì máa ń gbogbo àwọn hospital staff lẹ́yìn wọn kò kí ń rẹ̀ wọn kò kí ń sún wọn Ọlọ́run máa sọ agbára yín dọ̀tun. We thank you and we welcome you again to this honorable platform. Thank you. Mr. Nigemo. Then wọ́n ní kò sí wọ́n ní ìyálòde ọjà òkè ń dùn tí ò bá ṣe ìyálọ́jà àti ìyálòde. Ọkàn pé ìyálòde wa orúkọ wọn pọ̀. Ṣé mọ̀ pé ọmọ máa ń pọ̀ gan nínú àwọn èso Elédùmarè fún àwọn ìyá wa. So Sister Yemisi, mo ní feeling pé ẹ̀yin lẹ ń jẹ́ Dayọ̀ lénìí. Ìyálòde ẹ jọ̀ọ́ bá wa tan kámẹ́rà yín ká lè gbé yín jáde o. Hello. Kámẹ́rà mi wà on already. Ṣẹ́yìn lẹ ń jẹ́ Dayọ̀ lénìí. Ẹ má dá mi lóhùn, ẹ má ṣe tí. Mo mọ̀ kálá àmọ̀ yín sí EFCC lánàá máa ní kó tẹ̀lé yín abẹ́ bí i. Wọ́n ní wọ́n ń wá mi, wọn ò lè rí mi. Ẹ̀rí tí ìyá tó ń kọ́ Afrobeat. Ìyá ò ní gbà o. Thank you very much, ma. Ẹ ṣé gan. God bless you. And it's a privilege to call our dear sister, Mrs. Fúnmi Àkàndé. I want to engage àwọn bàbá wa. Ẹ jẹ́ ká tẹ́tí lẹ́kọ̀ọ́, ká tún fi ìmọ̀ kúmọ̀. Ẹ jọ̀ọ́ kì í pẹ́ jù o. Ẹ jẹ́ ká pe àwọn èèyàn sọ́kọ̀. Ká lè mọ̀ wípé bá a ṣe ń sọ̀rọ̀ yìí náà, gbogbo ètò tá à ń ṣe lénìí, ó kúkú wà lórí YouTube wa náà. Àwọn tí ò bá ṣe ní meeting lénìí, a lè rí fún àwọn síbẹ̀ lọ́la. Pẹ̀lú orí ọ̀fẹ́, ẹ̀mí gbogbo wa máa gun. A dẹ̀ dàgbà. Tá a bá dàgbà á tún di arúgbó. But lẹ́yìn 100 ọdún tá a bá ti lọ, gbogbo nǹkan tá a ṣe lénìí á di àrọ́bá àti ìtàn. Àti ìrandíran ọmọ Yorùbá. Wọ́n á lè wò kíní yìí. Bóyá Zoom kọ́, wọ́n á tún ti translate ẹ̀ sórí nǹkan míì, device míì. Gẹ́gẹ́ bí ìwé tí Professor Adébóyè tó ń refer fún wa ní ọjọ́ yẹn. So ẹ jọ̀ọ́
ẹ má jẹ́ ká deny anybody láti ní first hand experience of things that will be said, that will be shared in this meeting today. Ẹ bá wa fi kíni invite yẹn sí gbogbo àwọn contact yẹn. Edumare, á fún wa tí ojú òní ti wà, àní ṣe láṣetì. Thank you very much. And over to you, Mrs. Akonde. Thank you. Ẹ ṣé gan ni Barrister Ògèdèngbé. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi tí gbogbo wa bá wà, níbikíbi tí gbogbo wa bá wà. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú àtijọ́. Mọ́tò wa ò jẹpo, ọ̀dẹ̀ wa dẹ̀ ń dùn dáadáa. Mi ò fẹ́ sọ pé ọ̀dẹ̀ wa ò dòbí, torí mo mọ̀ pé ó ń dùn. Ní gbogbo wa ṣe wà níbí báyìí láàárọ̀ yìí. Àmẹ́yìn ìyá mi àti bàbá mi ti wà lórí ìjókòó tí ẹ̀ ń wò wá, tí a ò sí lórí hot seat. Mo kí ẹ̀yin náà pé ẹ ṣé gan ni tí ẹ jẹ́ wa. Ẹ káàbọ̀ sórí ètò tòní. Bí a dẹ̀ ṣe ń bá ètò tòní lọ, wọn bá pè láti sọ̀rọ̀, ẹ jẹ́ kí gbogbo wa ká mute mic wa, ká má sọ̀rọ̀ lórí ara wa. Àwọn devices tó dẹ̀ wà nínú ilé wa náà táwọn kò lè máa disrupt program yẹn, ẹ jẹ́ ká shut wọn off. Bẹ́tò tòní ṣe máa lọ, ajẹ́ kó jẹ́ ìyálóde. Wọ́n máa kọ́kọ́ sọ̀rọ̀ lórí arí pé wọ́n wa mọ́tò kí wọ́n drive safe. So mọ́sọ̀ ladies. Ìyá mi obì ẹ má bínú. Bí ẹ pé obìnrin lẹ́yìn náà, so ẹ̀yin náà ladies first. Ṣùgbọ́n a rí pé ìyálóde ò sí nílé. Wọ́n dẹ̀ wa mọ́tò, so for safety reasons, we're going to help her out. Always ká máa bí wọ́n ní ìbéèrè àkọ́kọ́. Ìyálóde, Ọlọ́run á bá mi pa yín mọ́ débi tí ẹ̀ ń lọ. Bàbá mi Oyèfúnlẹ̀, mo kí ẹ kú ọjọ́ mẹ́ta. Bọ̀dá mi Oge, mo kí Sísá fún mi, ẹ káàsán. ẹ káàsán. Ẹ má bínú èso jẹ́ ń gbọ́ nǹkan tẹ̀ fún mi láti pa ni. Ṣé fóònù mi lọlẹ̀ gan, ẹ wò ó máa ní láti pariwo ni. No, ẹ̀yin kọ́ inú mọ́tò ni mo wà, so èsì yẹn ń pariwo. Okay. Ẹ ṣáà drive safe. Well, we are after your safety. Àmà tó délé sí tẹ bá rí mo ṣe ń rush. Yeah, ẹ má rush o, ẹ ṣáà rọra máa wà jẹ́jẹ́ bẹ́yìn. Èdùmàrè aṣọ yín délé. Tí a bá wà lálàáfíà la máa lè ṣe program ìdùnnú wa dé ní délé láyọ̀ àti àlàáfíà fi bá wa rí. So mi níbi yín ní first question mọ́, tẹ́ bá ti délé màá mọ̀ pé ti délé fún ara mi. Okay, màá délé in 5 minutes. So ó pè mí àti àwọn bàbá mi àti ìyá mi. Ìyá mi mo mọ̀ pé yìí máa wà lẹ́yìn mi nínú gbogbo ilé beside me. Bàbá Oyèfúnlẹ̀, bọ̀dá mi Onígẹmọ, you're ready too. Èmi ó máa dùn. Àdèmàfi làákàyè gbé gbogbo nǹkan tí a bá ń ṣe, a máa ṣàlàyé fúnra wa. Àwa tá a lè jókòó náà, àfi làákàyè gbọ́, à lè interpret ẹ̀. Kó má dàbí pé àwọn nìkan sọ̀rọ̀, ẹ jọ̀ọ́ ẹ̀yin náà ẹ máa sọ̀rọ̀ sínú chat room. Ẹ jẹ́ ká máa interact nínú chat respectfully. Èdè vernacular ni ó dà pé gbogbo wa mọ̀ pọ̀ jù. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni possible. Tó bá dẹ̀ jẹ́ ti èdè tiwantiwa yìí ti bàbá wa ti yá wa, tí ó jẹ́ pé òun náà fi kọ́ wa dàgbà, ẹ jẹ́ ká máa kọ́ síbẹ̀ so that àlàyé yẹn á máa yé everybody. Ẹ má mind tí kọ̀ǹpútà mi bá go off, torí mo notice pé ó ti ń go off of recent àti bẹ̀rẹ̀ meeting. Tó bá ti go off ẹ ti mọ̀ pé ó tún ti ṣẹlẹ̀ ní kò ní ṣàwọn Fúlàní ṣàwọn network ni. Ẹ ṣé gan ni. Ìbéèrè fún gbogbo wa tí a wà lórí ìjókòó. Most of us were agreed that Nigeria consists of nations joined together by Lord God solely to serve the British national interest. Àwa kàlédè tí a wà ní sí. Gbogbo wa ni a gbà pé lágbà wípé oríṣiríṣi orílẹ̀-èdè ni ó parapọ̀ láti di orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí arákùnrin Lord Lugard ti kó wọn papọ̀ fún ètò ìṣúná àti ọrọ̀ ajé àwọn Gẹ̀ẹ́sì òyìnbó aláwọ̀ funfun. So first question will go to Mama mi OBE. What are your views on that?
kí ni èrò ọkàn yín nípa eléyìí, nípa nǹkan tí Yorùbá ṣe? Ẹ ṣé gan ni, my sister Akande, Fúnmi Akande. Ṣé rí, ó máa ń dá kí èèyàn go back sí history, because tá a bá mọ ibi tá a ti ń bọ̀, òun la ṣe máa mọ bí a ṣe máa tò ara wa lọ síwájú. Ṣé rí, kán máa kó àwọn èèyàn pọ̀, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ńgbà yẹn ni lóríṣiríṣi ọ̀nà ló ṣe ṣẹlẹ̀. Àmọ́ ṣáà, a mọ̀ nísìn pé nǹkan burúkú ni wọ́n ṣe fún wa, because bọ́n ṣe kó wa pọ̀ yẹn, wọn ò kó wa pọ̀ bíi pé bí ẹni pé nítorí a jẹ́ kan náà, wọ́n kó wa pọ̀ pé nítorí pé ó máa ṣe àǹfààní fún, kò ń ṣe àwọn nìkan o, ó máa ṣe àǹfààní fún gbogbo ayé yàtọ̀ sí àwọn tí wọ́n kó pọ̀, torí wọ́n mọ̀ pé kò lè ṣe àǹfààní fún àwa, torí tí a bá gbédè ara wa, báwo ló ṣe lè ṣe àǹfààní fún wa? Tí èdè àìyedè bá wà, báwo la ṣe fẹ́ tú kẹ̀kẹ́ sílẹ̀ ká tún ṣe? So ní kékeré, màá sọ pé ńgbà yẹn pé wọ́n rò pé nǹkan táwọn ṣe dáa, but nísìnyí tá ti mọ̀ nísìnyí pé nǹkan tó ń ṣe yẹn nǹkan burúkú ni. Ìbéèrè mi ni pé kí la fẹ́ ṣe nípa ẹ̀? Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, Obi dúpẹ́. Ẹ ti fi ìbéèrè kún ìbéèrè, along the line a máa dáhùn. Mo dẹ̀ dúpẹ́ pé ẹ ṣe ní ṣókí. Dr. Yefule, ẹ̀yin ni mo fẹ́ kẹ́ fi kún nǹkan tí ìyá mi ti sọ yẹn. Ẹ jọ̀ọ́ ẹ má bínú, ṣé ẹ lè repeat question yẹn one more time? Gbogbo wa ni a mọ̀ yí pé Dr. Yefule, gbogbo wa ni a gbà yí pé oríṣiríṣi orílẹ̀-èdè ni ó parapọ̀ láti di ilẹ̀ Nàìjíríà, gẹ́gẹ́ bí arákùnrin Lord Dugard ṣe kó wọn papọ̀ fún ètò ìṣúná àti ọrọ̀ ajé àwọn Gẹ̀ẹ́sì Yorùbá aláwọ̀ funfun. Kí ni èrò ọkàn yín nípa eléyìí? Ok, ẹ ṣé. Madam Obi ti sọ gbogbo ẹ̀, wọ́n ti sọ sum total of it. Wọ́n kó wa pọ̀ 1914 kì í ṣe fún àǹfààní wa, fún trade benefit ni. Ìgbà tí ó dẹ̀ tún wá di pé theory pé àwa dúdú are inferior sí wọn, and of course theory yìí ti come about for almost 300-400 years, gbogbo àti wọ́n gba slave trade. Kí ni dé tí àwọn ògùn exploit different languages tá a ní, pé èdè àìyedè ló pọ̀ jù láàrin àwọn èèyàn yìí o, ìdí ẹ̀ nìyẹn tún yẹ ká lọ civilize wọn. So àwọn wọn dẹ̀ sọ fún àwọn èèyàn pé ní ìlú tàwọn náà, àwọn náà ní èdè àìyedè. Ní France ń bẹ̀ yẹn, there are not only are there many forms of French accent tí àwọn kan tún lè má gbọ́ra wọn, but there are other languages, non-French languages in existence in France. Kamati sọ pé ní England gangan, seat of the British Empire, tí wọ́n kọ́ sọ pé the sun will never set on the British Empire, pé Welshman will ever understand English unless tó bá kọ́. Gaelic ti àwọn Irish, gbogbo àwọn Irish, Scottish, Welsh, èdè wọn different language ni. Ṣé ló dàbí Igbo àti Hausa, Igbo àti Yorùbá, ṣé ló dàbí Yorùbá àti Kanuri, bẹ́ẹ̀ làwọn èdè yẹn náà ti rí, bẹ́ẹ̀ wọ́n sọ ń pa yẹn. Tí wá pé a ní èdè tó pọ̀, àwọn ẹlòmíì díẹ̀ nípa ní 250 different languages in Nigeria. Irọ́ ni o, a ní 250 languages o.
àwọn major languages gidi gangan wọn ò ju 20 tó bá máa wọ 30 nínú àwọn 250 languages tó ń pariwo yẹn Yorùbá Kaba Ẹ̀gbá Ìjẹ̀bú ó wà láàrin wọn and all of us know ní pé the same language gbogbo àwọn èdè yẹn so wọ́n fẹ́ fi èdè àìyedè sílẹ̀ lọ́dọ̀ wa lára nǹkan tó tún fẹ́ máa show pé àwọn èèyàn yìí wà primitive wọ́n wà backward let's bring them forward mindset wọn nìyẹn so bí Madam Obi ti sọ amalgamation was never for us so it was of no advantage to us láti lè fi keep wa in a place kọ́ndẹ̀ tó wá excuse láti ní àwọn èèyàn yìí wọ́n wà primitive ẹ jẹ́ máa ṣe nǹkan tá a fẹ́ ṣe nǹkan tó dẹ̀ fẹ́ ṣe ni pé amalgamate them disrupt them má jẹ́ kán lọ síwájú má jẹ́ kán ní any benefit to themselves òun dẹ̀ ló wà lọ́dọ̀ wa títí dìsìn kí la máa ṣe next kí la máa ṣe from now on ó kù sí wa lọ́wọ́ àwọn dẹ̀ rò pé ìdí ẹ̀ náà ni tá wà lórí program yìí lẹ́ni olóòtú. ẹ ṣé gan ni Dr. Oyefule mo dúpẹ́ fún ṣókí nínú àlàyé yẹn mo ní àkíyèsí kan tí mo fẹ́ pè wá sí bí ó bá ti di láàrin kan àwọn secretariat máa fẹ́ play videos kan méjì péré ni ó dẹ̀ máa tẹ̀léra wọn so tó bá ti dìgbà yẹn náà máa ti jẹ́ ká gbọ́ kó má dàbẹ̀ pé wọ́n kàn play àbí ẹnìkan kan interject program part ó wà lára àwọn ètò tá a máa ṣe lénìí náà nìyí ẹ ṣé gan ni Dr. Oyefule mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú bọ́dá mi Onígẹmọ ilẹ̀ máa dáhùn ìbéèrè ìkejì yìí what are national interests àwọn nǹkan wo ni tàbí kí ni a mọ̀ sí àǹfààní orílẹ̀-èdè. ẹ ṣé olóòtú ẹ ṣeun Sister Akande mo dẹ̀ máa just seize the opportunity láti kí Obi àti Doctor ẹ ṣé pẹ̀lú answer question yẹn. So national interest, the interest of a nation as a whole held to be an independent entity separate from the interest of subordinate areas of group, and also of the other nations or supranational groups. In other words, bá ṣe ti sọ lórílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kó oríṣiríṣi nations papọ̀, that interest has really very little to do with individual nations' interest. I mean, sọ pé separate interest groups, Yoruba, Igbo, Hausa, we all have our own different, interests. But báwo ni a ṣe fẹ́, báwo ló ṣe possible láti jẹ́ pé bí gbogbo wa ṣe kóra wa jọ yìí tí a dẹ̀ ní different interests, báwo la ṣe fẹ́ coexist, which is very, very difficult. So máa dúró ńbẹ̀ yẹn for now. Ẹ ṣé olóòtú. ẹ ṣé gan ni mi ò mọ̀ bóyá ìyálóde ti rẹ́dì níwèé ṣé Obi ṣe fẹ́ fi kún ọ̀rọ̀ yẹn mo fẹ́ fún yín ní àǹfààní pé fi kún ọ̀rọ̀ yẹn mo máa ń pa àwọn nìkan náà máa dáhùn ìbéèrè àti Dr. Oyefule. ẹ má bínú ẹ fún mi ní another 2 minutes, right? So ẹ máa ṣe lọ máa jọ yín sí. Okay, no. Obi ẹgbọ́n sókè. So láfikún tẹ́ ẹ bá máa ẹ jẹ́ kí n sọ lóyìnbó so that. mi ò tí fún yín permission ẹ ṣe ń sọ pé tí mi bá mind
So let me think about it. But it's so guessy saying not swell it down, I guess. Thank you for that. So I think what is national interest? For that, we only get what is sono. But let me say it in a different way as well. National interest is in the word itself, national. What does it mean? When something is, above individuals. So we're talking about a nation which has its own interest and not individuals' interest. So it's something that we all come together and say this is our national interest. And it binds us together as citizens, right? Citizens, it binds us together as citizens because we've all agreed that these are the key things that we're all interested in. That is what national interest is, not the interest of Sandra above the interest of Fumi, for example, or interest of Mr. Onigemo, and so on and so forth. But it's the collective interest. What are we collectively interested in? That is what I believe it to be. Eshe. Eshe Goni. Dr. Efuli, are you there? Okay, ẹ jẹ́ ká bọ́ sí next question. Obi, you know, let me bá mi bẹ̀rẹ̀ question. Do other nations within Nigeria have national interests? If yes, are they pursuing their interest by putting their national interest first? Ǹjẹ́ àwọn orílẹ̀-èdè mìíràn tí wọ́n kó papọ̀ sínú orúkọ kan náà tí wọ́n wí pé wọ́n jẹ́ Nàìjíríà nìkan, mo ti dàrú, tí a lè pè ní àǹfààní orílẹ̀-èdè bí? Tí ó bá jẹ́ bẹ́ẹ̀, ǹjẹ́ wọ́n ṣe akitiyan láti rí wípé àǹfààní orílẹ̀-èdè tiwọn tí wọ́n wò wọ́n. Mo fún yín permission láti sọ ní vernacular. Carry on. You're trying to go back to me. Okay, it's about English version. They die interpret. So do other nations have do other nations within Nigeria have national interest? If yes, are they pursuing their interest by putting their national interest first? Absolutely, 100%. Taba go back, seeing that agba independence, taba wo àwọn wo náà ti jẹ́ ààrẹ ní ìlú tá à ń pè ní Nàìjíríà. Taba wo iṣẹ́ wo ni wọ́n ṣe sí ibi tán ti wá, yàtọ̀ sí Ọbásanjọ́. Taba wo nǹkan tán ṣe sí ibi tí àwọn ti wá, ẹ rí pé wọ́n ní national interest wọn lọ́tọ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú ìtó ṣe lọ́tán because ìyẹn ló ṣì fresh ní gbogbo mind gbogbo wa pátápátá. Ṣàfẹ́ sọ pé kò ní national interest ní tó jẹ́ pé gbogbo nǹkan tó fi gbogbo ọjọ́ 8 years ọdún mẹ́jọ ṣe. It was for the Fulani benefit, 100%. He can come and say he didn't do that, but I think the evidence speaks for itself. When you look at all the appointments that he made, who were in the key posts, they were critical to the national interest of Fulani, not Nigeria. Tabawo gbogbo policies to one roll out. What do they show for the Fulanis? Tabawo the 9th assembly, rubber stamp assembly, kini wọ́n ṣe for their own national interest, which is the Fulani interest. Tabawo Naira, Nigerian currency, kilo wà lórí ẹ̀, Fulani interest. Ẹ jẹ́ kí n dúró bẹ̀rẹ̀ so that máa fún àwọn ìtókù ní àyè láti expand it. But definitely 100% kò sí ẹni tó wọbẹ̀ láti gba independence apart from as I said Ọbásanjọ́ tí ò pursue
their own personal national interest for their nation within Nigeria, because there are different nations within Nigeria. So, Madurum Beyeno. You're muted. Hello. Yeah, we can hear you, ma'am. Dr. Ifle, if you come or okay. Madam Obi, what you saw that go. Wọ́n fẹ́ fi kíní kan kún nǹkan tó ń sọ. Wọ́n ní pé all the ààrẹ wọ́n ti serve national interest ti wọn except one person. Èmi dẹ̀ fẹ́ fi kún pé gbogbo wọn pátápátá náà serve national interest wọn. Buhari serve Fulani national interest. Obasanjo serve Anambra national interest. Igbo national interest. Jonathan Osavu, because Mame is joining Mame, Babe, a form of Igbo, be Igbo dialect combined Babe man. So Osav both Ijo and Igbo national interest. All of them have served their national interest. The first Yoruba president in Nigeria ever had inaugurate in May 29th. Later, Abakoko ni MKO Abiola, but one Scott to left. So Tinubu is the first Yoruba president who ever got inaugurated in Nigeria. That's in 1960. So, Ọlọ́run jẹ́ kó náà rántí ibi tóun ti wá. Ní pé kó ṣe nǹkan tí Buhari ṣe fún ìlú ẹ̀ o, with disregard for others. Ní kó ṣe o, ṣùgbọ́n kó rántí pé Yorùbá lòun. Olótù. Ẹ ṣé gan ni, kó rántí pé Yorùbá lòun, ọ̀rọ̀ yẹn lè bá gbogbo wa wí. Question yẹn, ìtumọ̀ ní self-preservation. That's the other word for it, self-preservation. Buhari fi hàn pé òun mọ̀ tún mọ̀ self-preservation. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ dẹ̀ ti ṣe ṣàlàyé, ẹ ti sọ ní ìpele bí gbogbo wọn dẹ̀ ti ṣe self-preservation by having their own national interests ahead of other nationals. Bàbá mi ní Gẹmọ, ṣé ẹ fẹ́ fi kún kí n fún yín láǹfààní àbí kí n fún yín the next question? Mo kàn fẹ́, mi ò really ní anything tó wà as much more valuable as in tí àwọn ọ̀jọ̀gbọ́n méjèèjì yẹn ti sọ, but mo kàn fẹ́ there is one more thing tí mo fi pé mo kàn fẹ́ fi kún. Dr. Ifule, he broke it down. Won't break everything down from, but the only thing Tim Confessor ni pé àìtí ní Yoruba president, well, àti nísìn, which is just recently, àbá ní Yoruba president, which would have been, I don't know, but yeah, I mean, ẹ jẹ́ ká wo history wọn. We were actually looking to have a Yoruba president, the opportunity, nígbà tí Baba wa Awólọ́wọ̀ tán contest against the Shehu Shagari. Unfortunately, we could, it doesn't happen. Then I was up with any opportunity of that with MKO Abiola. So, and I think the former would have been better. I mean, the latter would have been better for, than the former. But no. Oh no, it might be no. The former would have been better than the latter, which is Baba Bafemi Awolowo. So that being said, my stop, but I hope this new president
will think about the national interest appropriately, not at the Okay. expense of other people. But that may make them that if you because I think answer question me. Oh, okay. So my any break, be any question. Now I'll see the next one because I already answered one of the questions. So máa fún Ìyálóde ní àǹfààní láti dáhùn sí ìbéèrè tí mo fẹ́ béèrè yìí. Ẹ káàbọ̀ Ìyálóde, ẹ pẹ̀lẹ́ turn. Ẹ ṣeun, ẹ kú iṣẹ́. Do Yoruba nation have a national interest? If so, what are they? Ẹ̀yin ìkànnì ẹ má bínú sí mi. Mo mọ̀ pé ẹ expect pé kí n máa wẹ̀ ní Yorùbá, mo dẹ̀ ń try best, my possible best. Ṣé gbà mí? Tó ti yẹ yín tí mi ò bá ti get ẹ̀ máa padà sí èdè Gẹ̀ẹ́sì yẹn. Ǹjẹ́ orílẹ̀-èdè Yorùbá ní àǹfààní orílẹ̀-èdè tí ó jẹ wá lógún tí a sì ń fi síwájú gbogbo ẹ̀yà Nàìjíríà lọ bí? Tí a bá ní kí ni àwọn àǹfààní orílẹ̀-èdè wa yìí? That's the question. Do Yoruba nation have a national interest? If so, what are they? Yeah, Ekule ma Ekule sound. Our interest, I need a lot of it, to be honest. Tí a bá wò dáadáa, a rí i pé gbogbo ọrọ̀ ajé wa not iná ń kó lọ. As Yoruba, tá bá ní ká sọ generally, ọrọ̀ ajé àwọn Igbo not iná ń kó lọ. Kò sí ọrọ̀ ajé kankan tó wà ní orílẹ̀-èdè mẹ́ta tán papọ̀ àbí whatever bóyá 10 náà papọ̀ mọ́ra wọn. Gbogbo ọrọ̀ ajé tó wà ńbẹ̀ not iná ń kó lọ. So ó mú mi kí n kàn sáré yàbàrá sí question tẹ́ sọ tẹ́lẹ̀ pé tí wọ́n ní tẹnitẹni tàkísà ní tètàn. Ẹlẹ́nu rúrùn ló làmúyẹ́. Àwọn interest títí wọn làwọn lé wọn lé interest any other nation tí wọ́n pa wá pọ̀ pẹ̀lú. So àwọn nǹkan tá a ní ó ti pọ̀ jù tó jẹ́ pé èèyàn kò lè mọ gbogbo nǹkan tó wà ní South ní Yorùbá land. Because mo lè sọ pé kò sí nǹkan tí ó wà ní orílẹ̀-èdè alàyè yìí tó jẹ́ nǹkan àlùmọ́nì tí Yorùbá ò ní. Ṣùgbọ́n tí eléyìí tá a fi máa jàǹfààní ẹ̀, àwọn àtọ̀húnrìnwá náà jàǹfààní ẹ̀ fún wọn. So a ní epo, a ní àwọn nǹkan ọ̀gbìn, ẹ̀pà, wọ́n ń ṣe ẹ̀pà wà ní ilẹ̀ wa because mo rántí ìgbà tí mo wà ní boarding house, a máa ń gbin ẹ̀pà tó dẹ̀ máa jáde dáadáa. Kò sí gbogbo kan, a ní kòkó, a ní ká má ti sọ àwọn mineral resources ò ká kàn sí ká mention díẹ̀ ní orí àwọn nǹkan tí ó jẹ́ pé a lè máa lò tó máa fún wa, tó máa ṣàǹfààní fún wa. A ní epo. Ṣé bí àwọn ìlú kan náà wá ra epo, àwọn kìíní síìdì epo lọ́wọ́ wa tó jẹ́ pé òun náà fi ń ṣe ọrọ̀ ajé di ọ̀la yìí. So ṣẹ́gẹ̀ ni a ní plantain, a ní banana, a ní gbogbo, kò sí nǹkan tí téèyàn fi sí orílẹ̀-èdè Yorùbá land yẹn tí ò ní wù. Tá a bá mú nǹkan ọ̀gbìn kan ká jù sílẹ̀, the following week ká wá wò ká tó débẹ̀ á ti máa ṣe sókè díẹ̀díẹ̀. So ká wá mú àwọn nǹkan ọ̀gbìn kúrò. We have so many mineral resources. Like mo ṣe kọ́kọ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ní epo, a ní gold, a ní Ìyálóde, ẹ má bínú pé mo máa cut yín short. Orí ẹ ti answer question tí mo fẹ́ béèrè later on. So question yẹn ṣe mọ̀ pé national interest ti àwọn apá òsì ti wà ní pé they are born to rule. Àwọn tápá ti bẹ̀rẹ̀ gbogbo lẹ̀ ní onílẹ̀. Àwọn náà ní interest wọn. Kí ni interest ti wà? Interest ti wà ní pé ká gba Yorùbá nation. Ká gba Yorùbá nation, ká dá dúró because we never won. Ṣé gan-an ni?
ṣe fún ṣe rí pé question yẹn ó easy mo dẹ̀ láì gbẹ ṣe answer ẹ̀. That is our sole interest níbi tí ojú wa wà nìyẹn ṣe àwa bọ́ sí the next question tó máa buttress ẹ̀ a ṣe máa dáhùn gbogbo àwọn question tẹ́ sọ yẹn tó bá wá ti dé time yẹn in fact làákàyè tí Elédùmarè gbé fún àwọn ọmọ Yorùbá ó dàbí pé torí pé a máa ń fi gbogbo ẹnu àti gbogbo ara la máa fi ń sọ̀rọ̀ kí n lè fi díẹ̀ pamọ́ sínú ó wá jẹ́ kán máa lò against wa tí a bá ṣe ń ṣí ojú wọn sí pé a ní ẹ̀pà a ní ilé a ní yìí wọn ni ẹ̀pà yín ṣìkù ok so àwọn tá a bá sọ pé a gbọ́n jù wọn lọ àwọn gan gbọ́n tó tá a bá máa sọ a fi òwe fi sọ àwọn kinní yẹn àwọn nǹkan àlùmọ́nì tá a ní ká má tiẹ̀ spell it out fún wọn tẹ́ mọ̀ pa láwọn èdè wa a máa hide meaning under àwọn òwe tá a bá ń pa ẹ ṣé gan ni ìyá mi ìyálódì mo dúpẹ́ lọ́wọ́ yín ọ̀dà mi nígbè mu ẹ fẹ́ dáhùn ìbéèrè ẹ fẹ́ ṣe àfikún do Yoruba nation have a national interest if so what are they ìyá mi ti sọ ẹyọ kan. Well, yes, Yoruba nation has national interest. Mo mọ̀ pé ìyálóde ti sọ ẹyọ kan which ti máa sọ ni pé ààbò fún àwa Yorùbá it should be one of Yoruba national interest. Economic stability should be one of that. Infrastructural improvement, because tabawo area wa pẹ̀lú gbogbo mineral resources, so pẹ̀lú gbogbo riches ta ní ó dàbí pé àwa la wà ní bottom of the list. Tabada, comparing to take the ratio of what we have, we should actually be at the top of the list. Ní orílẹ̀-èdè Nigeria, but unfortunately we are not. So security is one of them. Economics is one of them. Infrastructure is also one of them. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé gan ni màá gbà wá yòókù níyànjú láti itemize ṣókí Dr. Yefule óyá ẹ fi kún mo fẹ́ ká ṣe question yẹn kíákíá torí ọjọ́ tí ń lọ mo dẹ̀ fẹ́ kí gbogbo wa ní àǹfààní láti lè dáhùn national. Yes, ní ṣókí èmi rò pé number one national interest Yorùbá ni ká resuscitate nǹkan tó ti kú nínú wa. Nǹkan tó dẹ̀ ti kú nínú wa ni ọmọlúwàbí. We have to go to the drawing board and get our intellectuals, our philosophers, kan jókòó, kan fún wa ní roadmap how we will resuscitate our ọmọlúwàbí nature eléyìí tá ní prior to 1960 to dẹ̀ gradually diminish tó yẹ pé ń sìn ọmọ ń fi bàbá ẹ̀ ṣòwò bàbá ń fọmọ ṣòwò. Olótù. Ẹ ṣé gan ni Obi. Ẹ ṣé gan. I think gbogbo àwọn tí wọ́n ti sọ̀rọ̀ síwájú wọ́n ti capture a lot of things tí mo bá fi sórí list yẹn. But something else tí màá fẹ́ fi sórí ẹ̀ ni rule of law. Rule of law, it would be the foundation of correcting our ọmọlúwàbí, where there is no impunity. Pé àwọn èèyàn sọ pé màá ṣe láṣegbé kò sí nǹkan tó lè ṣe sí. They must understand that there are consequences. Yeah, there are consequences to every action to anybody, any of us bá take. So rule of law would be one of my top priority there. And equity, equality of opportunities for everybody.
Kò ṣe pé torí mo jọmọ lágbájá, therefore, èmi ni mo máa jẹ ipò báyìí àbí ipò báyìí. A child of nobody should become somebody if they have the capacity, the competence, and the intellect to do that. You know, so irú Yorùbá nation tí àwa envisage, tá à ń yearn fún, pé a máa rí nìyẹn. And freedom of speech and freedom to practice any religion that anybody has. Because normally we talk about Christianity and Islam. Freedom of speech and freedom of faith, you know, expression of faith. We should have that as one of our cornerstones. Mo try láti kọ gbogbo ẹ̀ sílẹ̀ because at the end of the day, màá recite gbogbo ẹ̀ jáde fún wa. Ẹ jẹ́ ká bọ́ ẹ ṣe gan ni tí gbogbo wa fi kún question yẹn, inú mi jẹ́ dùn fún ra ṣe list gbogbo ẹ̀ jáde. Ẹ rí pé a sọ̀rọ̀ jù, a fi pamọ́ sínú okùn ṣùgbọ́n a sọ kókó orí ọ̀rọ̀ yẹn. Next question yẹn bọ́ sí torí pé gbogbo wa náà láti dá àwọn question tí bàbá mi Onígẹmọ mẹ́nu lé lẹ́ẹ̀kan yìí. We have heard of born to rule and you have been caged. Nigeria belongs to our forefathers. Ọ̀rọ̀ kan táwọn kan lápò sí wa máa ń sọ yẹn. In view of El-Rufai's recent statement, would you say Fulani agenda to subjugate the rest of Nigeria is still active and valid? Èmi mo fi valid sí active náà kọ sí gbígbà. Ọ̀rọ̀ rẹ̀ o, a ti gbọ́ pé àwọn ọ̀rọ̀ kàbìtì wọ́n bí wa láti jẹ́ olórí ni. A ti dé wọn mọ́ inú ago bíi adìẹ. Àwọn baba ńlá wa ló ní ilẹ̀ Nàìjíríà. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kùbákùgbé tí arákùnrin El-Rufai sọ lápá yìí, ǹjẹ́ ẹ lè sọ wípé èròǹgbà wọn Fúlàní ni láti kó gbogbo Nàìjíríà lẹ́rú sí wa lójú ọkùn? Mo pé mo break English Yorùbá yẹn down, ẹ jọ̀ọ́ ẹ bá mi fi kún ó dodidi. Ẹ má bínú sí mi. English yẹn ti interpret gbogbo ẹ̀ fún wa. Ìyá mi Sandra, ẹ bá mi dáhùn question yìí. Ẹ bá mi sọ dodidi bó tiẹ̀ jẹ́ pé mo ti tú Yorùbá yẹn wẹ́lẹ́wẹ́lẹ́ kò ní ìtumọ̀ sáwọn tó mọ Yorùbá. And you can imagine àwa tá a mọ Yorùbá bó ṣe rí sí wa. So the essence of what I'm getting from what you're saying, I'll answer it via that, and maybe others can come in. Sherry, nígbà tí mo gbọ́ nǹkan tí El-Rufai sọ yẹn, ó kàn mí lóminú gidi gan. Kò ṣe pé ó surprise mi, but ó kàn mí lóminú náà ni. Pé èèyàn tó jẹ́ ọlọ́gbọ́n tó yẹn, ó lè sọ irú nǹkan tó sọ yẹn. Ṣùgbọ́n ṣá, Ọlọ́run tó bá máa tú àṣírí táwọn èèyàn ń ṣe ní kọ̀kọ̀, á tú ní gbangba. Nǹkan tèmi rò pé ó ṣẹlẹ̀ nìyẹn. Mi ò rò pé òun gan intend láti ṣe, but he got carried away, and I believe that God who created all of us, regardless of our religion, it doesn't matter. God who is the creator of human beings, kò ní fẹ́ kí ó rí pé àwọn ọmọ wọn pa wọ́n lára. So he had to expose the thoughts of human beings, especially someone in high position like him. Tó bá jẹ́ pé irú ìlú ìtawà wà yìí ni, irú èèyàn bẹ́ẹ̀ yẹn sọ ni, àmọ́bí tó máa wà, because it will be called extremist. Apart from being a divisive type of utterances, he's extremist. He's an extremist, basically.
And we know what would have happened with somebody like that. He would have been called in and they would have had some words with him. And that is why I was saying rule of law, because people say things and they think there are no consequences. So I will say it and I'll get away with it and there's nothing you can do about it. And Nkoto Bawade Ibitadele ni Nigeria ni. Ṣé wọ́n lè ṣe nǹkan tí wọ́n tó sọ pé wọ́n máa ṣe yẹn? Ojú ti là. You know, they might have been thinking it, but I believe, I want to believe, maybe I should say I don't believe. I want to believe pé ojú tó là yẹn and irú nǹkan tá à ń ṣe yìí níbi tá a wà yìí kò ní jẹ́ kírú ẹ̀ wáyé. Nítorí pé èèyàn ò lè lajú sílẹ̀ kí wọ́n tọ́ka sí lójú pé kò dẹ̀ sí nǹkan tó lè ṣe sí. Èmi rò pé ìgbà yẹn ti kọjá. But nǹkan tí màá sọ ni pé ó ṣe tó tú àṣírí yẹn jáde. Àṣírí tá a mọ̀ ni o, mo ṣe pé àṣírí tá a mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. But pé ó tiẹ̀ wá látẹnu ẹ̀, somebody of his caliber and all that. Bóyá àwọn Yorùbá tí wọ́n ti ń sùn ti pẹ́ pé kí lẹ̀ ń sọ, irọ́ lẹ̀ ń pa nǹkan kan. Bóyá gbogbo àdẹ́wà yé wọn nísìn. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni màmá mi Sandra. Dr. Yefule. Yes, ma. Ẹ ṣé gan ni. Nǹkan tí El-Rufai sọ, ó surprise mi pé ó ṣe surprise. El-Rufai was just being El-Rufai. Tẹ́ bá rántí pé El-Rufai ò ń ṣe Nigerian. That's one thing you have to understand. Bàbá El-Rufai wá láti Mali ni. So either the father was born here or the father was brought here as a child. Ongo ibina bisio. But allegiance aussi towards Nigeria, his allegiance mostly is to his Fulani tribesmen, and number two, towards Islam. Gbogbo ata tí ń follow Fulani látijọ́ yìí àti what he said, in fact má parọ́ ìgbà tí mo ka nǹkan tó kọ mo ka English translation yẹn mo kàn gbé sẹ́gbẹ̀ẹ́ ni ìgbà táwọn èèyàn á bẹ̀rẹ̀ sí pariwo pé kí ni tí Rufai sọ báyìí mo tún wá lọ ka again what are you guys surprised about? Níbi nǹkan tá a ti ń sọ látijọ́ yìí nìyẹn. The Fulani man will ní ìbò Fulani lè ní o. But they will always look for their own national interest. After national interest, one walk religious interest, because they are not full Muslims, as we all know. They are not full Muslim. But you talk about Islam to promote Fulanism, they will do it. So what he said is just what they have been doing since 1803, 1804. 1804, not to start here, Sokoto, not below Kano, not below the rest of northern Nigeria. It's just the same unflinching, unchanging national interest. Onoshe títí 1840 tó fi ají wa nílẹ̀ ní Òṣogbo. Ọpẹ́lọpẹ́ àwọn èèyàn ńlá àwọn èèyàn tó yẹ ká máa kúnlẹ̀ ká máa ṣe àdúrà fún lẹ́ni àwọn òrìṣà ilẹ̀ wa, àwọn balógun Ọdẹ́rìnlọ and co tó bá wò wọn out of Òṣogbo. If not so, they would be with us. So nǹkan tí El-Rufai sọ did not surprise me one single bit. I didn't think wọ́n ti ń sọ over and over. Gẹ́gẹ́ bí Madam Obi sọ, Madam Sandra Bọ́tí sọ, Ọlọ́run kan nǹkan tó ti ń sọ nínú ilé, Ọlọ́run kan bá wọn tú síta lọ́tẹ̀ yìí ní kí gbogbo wa gbọ́. And nothing wrong in them having their national interest. Not a single thing wrong. And also, there's nothing wrong in us having our own national interest. We're members of the same country, but we're members of different nations.
Yoruba nation has been in existence for a long time. Fulani nation came into existence in current day Nigeria after 1803, 1804. So, and those national interests really normal come together until 2015, look all come together. Well, history mass of one go to share in 2015. The first time to Yoruba, Tinubu, to Lomu Buhari Fulani, to ní allegiance to the president of Nigeria. But no, ele dumare de ba ṣe pé 8 years later, Tinubu wọlé, ọmọ wa wọlé. That's the first time in the history of Nigeria. Ìgbà tí mo sọ lẹ́ẹ̀kan, ẹ má bínú tí bá fẹ́ sọ̀rọ̀ jù pé madam kan kọ sí wíwá pé Ọbásanjọ́ Anambra kẹ̀. Anambra ni bàbá ti wá. Ẹ ń ṣe Yorùbá. Ẹ ń ṣe Yorùbá. Gbọ̀ngàn mo fi ń sọ yẹn àti Ìbàdàn. Bébí nǹkan mọ́ sọ dáadáa ni. So kí yé Yorùbá. Bàbá Onyejekwe náà pé lórúkọ ẹ̀ Onyejekwe Onitsha ló ti wá. Ìgbà tí Awólọ́wọ̀ win ní presidential election jọ sí òun àti àwọn èèyàn kan náà lọ ṣe 12 to 3rd tó gba presidency kúrò lọ́wọ́ Awólọ́wọ̀, Ọbásanjọ́ ni. Ìgbà tí Tinubu ní pé òun fẹ́ ṣe iná fún Lagos State, Ọbásanjọ́ ló ní kó má ṣe. So number one hater of Yoruba, but who bears Yoruba name, is Alàgbà tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé orúkọ wọn General Ọbásanjọ́. That's in response to sister mi tó ń béèrè pé sister Adébóyè tó ń béèrè pé Hannah Adébóyè tó ní pé Ọbásanjọ́ Anambra kẹ̀. Anambra ni bàbá ti wá ẹ̀ ń ṣe Yorùbá kì í rẹ̀ ṣọmọ owó. Mr. Ọbásanjọ́. Now, just for your, I don't know if you read what my response to you, ma'am, but I saw just for a second. Ìgbà tí one teenage girl lóyún fún wọn police officer, àwọn èèyàn ò jẹ́ kó wọ́n ní wọ́n lè gbà kó fẹ́ Ìgbò, wọ́n lè gbà kó fẹ́ officer Onyejekwe. Then wọ́n á lọ marry guy off to an Owu farmer. I think she was about 3-4 months pregnant. Wọ́n á lọ marry her off. Nílẹ̀ Yorùbá dẹ̀ ni ilé tó bá ti bímọ ni ọmọ yẹn belong to. So the child was born in Obasanjo's household. So by Yoruba culture and custom, he became an Obasanjo. But antecedent ebi tó ti wá go wọ́n land nípa ẹ̀. They were very, very bitter. And I'm not going to blame him either. Any Omotoba treat Shabile, we womale, the Baba Bear, Baba Wala TV, our bitter. And that bitterness, Larry in Obasanjo, because you go show one single honor, see Yoruba land, Igbato, not a single federal road. Elosanambara, Elosimo, Elosi, Abia State, that Obasanjo Shisibe. He didn't do anything in Yoruba land. Out of the fact that he knows he himself is not a Yoruba man. Okay, ní fẹ́ sọ̀rọ̀ jù kí àǹtí kí Madam Akande má bàa censor me. So, back to you, ma. Eshegoni, thanks for the education. Ọ̀rọ̀ tí bàbá mi sọ, ó ti jẹ́ bí pé nǹkan tí gbogbo èèyàn ti ń bọ̀ ni. Bí rumor nínú chat room náà àrípa àwọn èèyàn interact wọ́n dẹ̀ fi meaning sí ọ̀rọ̀ yẹn ó ń ṣòun nìkan o Túndé dé àgbọn kò kí ń ṣe Yorùbá nínú ìrìn àjò Yorùbá nation táàrin náà lèmi náà gbọ́ oríṣiríṣi so mo ṣọ́ọ̀pù gbogbo náà láti gbọ́ yẹn náà rí tàbá dẹ̀ tí ìgbórí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí wọ́n mọ̀ pé Yorùbá land ní àǹfààní tó pọ̀ tí wọ́n dẹ̀ wà vision like wọ́n dẹ̀ run with that vision. Awala agenda. I want agenda. So you see, agenda. So agenda what are the need Yoruba nation? That is self-preservation. Next question. What I pè mí ò fún gbogbo aláǹfààní láti dáhùn question yẹn ìdí ni pé ọjọ́ ò ṣe mùsùlùkù. Máa bọ́ sí the next one. Tí mi ò ní béèrè question, a fẹ́ play video. Mo ti ṣe announcement ẹ tẹ́lẹ̀ pé a máa play video 2 videos méjì ni wọ́n dẹ̀ máa tẹ̀léra wọn nínú ẹ̀
ṣé gan ni ẹ kú ìjókòó. One thing I've noticed, Premier, while I've been here, is that Northerners seem to have, I might almost call it obsession about the Igbos. Could you perhaps explain that to me? Well, the Igbos are more or less the type of people whose desire is mainly to dominate everybody. If they go to a village, to a town, they want to monopolize everything. If you put them in a labor camp as a laborer, within a year they will try to emerge as headman of that camp, and so on. Well, in the past, our people were not alive to their responsibilities, because you can see from our northernization policy that in 1952, when I came here, there weren't 10 northerners in our civil service here. Then I tried to have it northernized, and now all important posts are being held by northerners. Is this policy of filling all key posts in the north solely with northerners and not with other Nigerians a temporary or a permanent one? In actual fact, what it is a northerner first. If you can't get a northerner, then we take an expatriate like yourself on contract. If we can't, then we can employ another Nigerian, but on contract too. This is going to be permanent, I should say, as far as I can foresee, because it will be rather dangerous to see the number of boys who are now turning from all our learning institutions, coming out with having no work to do. I'm sure whichever government of the day might be, it will feel rather embarrassed, and it might even lead to bloodshed. Doesn't this damage the idea, sir, of all people in all regions in Nigeria being fellow citizens of one country? Well, it might, but you are, I mean, new to our region, but how many northerners are employed in the east or in the west? The answer is no. And if there are, there may be 10 laborers employed only in the two regions. Former Governor of Kaduna State, Nasiru El-Rufai, has been accused of wanting to set Nigeria on fire with his utterances. A chieftain of the All Progressives Congress in Plateau State, Samuel Kwamko, made the accusation after a video in which El-Rufai allegedly stated that he deceived Christians during the course of the electioneering campaigns, that the APC Muslim ticket was not for religious dominance, when in actual fact, the tickets, both nationally and at the state level, were for Islamic dominance. In the video, which has since gone viral, El-Rufai is reported to have also said that the victory of Bola Ahmed Tinubu had silenced the Christian Association of Nigeria, adding that he will sustain an Islamic-dominated government for 20 years and unending, not only in Kaduna State, but in Nigeria at large. Kwamko, who is also a former national director of the Christian Association of Nigeria, while reacting to El-Rufai's comments, expressed disappointment at his classification of citizens of his state as them versus us, which to him meant that the former governor cannot be exonerated from the wanton killings, demolition of houses, and places of worship of Christians in Kaduna. Well, let's take a listen to a short clip of that video before we come back for a discussion. Duk da taron dangin da aka yi, duk da addini da aka yi amfani da shi, Allah ya ba Asiwaju nasara. Abinda muka samu muka yi a Kaduna yanzu an yi shi a ƙasa gaba daya. Babu wani makaryaci da zai zo ya ce, zai fito ya ce shi zai yi siyasa na Kiristanci ya ci zaɓe. Peter Obi ya yi ga inda yake. An yi maganin wannan, dole suka yi shuru. Tun da Asiwaju ya ci zaɓe kan tsit. To da haka ne za a samu zaman lafiya a ƙasar nan. To shi ma ka gani aka sake aka ƙara sai komi sai ya. Wallahi abinda muka yi kenan, kuma ni da wasu daga cikinmu mu a ganinmu mun gama aikin.
Kayode, this has caused a huge debate on social media as well, but let me take a tweet before I take your comment. This person wrote, "It is really disappointing for El Rufai to brag about religion in a country that is trying to heal. What is the point of the speech? What point is he trying to prove in an election that was clearly questionable? The APC, tell your man not to sow seed of discord in this country." Over to you. This is a tough one for me. I schooled in Kaduna, went to Sultan Bello Primary School. I went to FGC Kano. A number of my friends will refer to me as Dangarewa, Dankano, and things like that. I speak Hausa, and I didn't know that. Yes, I speak Hausa. I went to school in Kano. My school was just next to Serkin Zazau's palace, Sultan Bello Primary School. And when I look at this, when I listen to that tape, I am just praying, please God, let Mala Nasir come out and say, no, this was doctored, that this is not him, this is not true. Yeah, I waited 2 days to take the story. I've been waiting for that to trending. happen, but it hasn't happened. And I will reach out to him at some point over the next day or two, because I've known Nasir El-Rufai from the days when I was living in England. I came back in 2011, and I still say I know him fairly well. This is the same man that has a Yoruba man as his spokesperson, Muyiwa Adekeye. This is the same man that has a lot of friends in Lagos, all over the country. He has a lot of friends who are Igbo, who are Hausa, who are Christians, who are Muslims. This man that I'm seeing in this video, I honestly don't recognize. I don't recognize this person. I don't know what has happened. I don't know the reason why he will speak in this way or say this kind of thing. I am hoping that this is not a man who has been extremely pretentious, who has been behaving in a way that made everybody believe that he's a different kind of person. So this is not someone that I honestly recognize. It's condemnable. Everything he has said in this video is condemnable. And I'm hoping he will still come out and say it was misinterpreted or that's not what he said. But if this is what he has said, this is condemnable, is despicable, is not acceptable for anybody in public office, anybody outside of public office, no matter what you do. You cannot say things like this and be taken seriously as somebody who has been involved in so many things that have shaped the future of Nigeria, and somebody who has a level of influence and capacity to really shape the future of this nation. This is not acceptable behavior. These are not the kind of words that you would expect from someone like him, and it has to be condemned by everyone. It has to be condemned. And I hope that he will come out and take those words back and say, he's sorry, he didn't mean to say this. He has to take those words back. All right, Dr. Bati, a quick word from you before I take the final. Well, quickly, I mean, religion. Ẹ ṣé gan ni secretariat, mo dúpẹ́ àwọn videos yẹn wọ́n wá sí àsìkò tí ìbéèrè tá a máa mẹ́nu léyìn náà. Ó ti sọ ọ̀rọ̀ púpọ̀ jù, ó ti ṣàlàyé ọ̀rọ̀ pẹ̀lú àwọn tá a ní làákàyè, ó ti yé wa bẹ́ẹ̀. Dr. Oyefule, yín ni mo máa throw question yìí sí. Ẹ jẹ́ kí n try láti kà ní Yorùbá lákọ̀ọ́kọ́, ó dà pé èdè Gẹ̀ẹ́sì yẹn kò jẹ́ kí Yorùbá mi bọ́ sí lónìí. Àwọn Yorùbá ní ọjọ́ kẹta, ó jọ káté kò jọ gàté, if I'm right. Ó fi ẹsẹ̀ méjèèjì tìró. Ǹjẹ́ ọ̀rọ̀ rẹ́rùn-rẹ́rùn tí El-Rufai ń bá àwọn ọmọ Yorùbá sọ, ọ̀rẹ́ rẹ́rùn-rẹ́rùn tí El-Rufai ń bá àwọn Yorùbá ṣe kò fi ara pẹ́ ìwà álímì tí Ìlọrin báyìí? Kà ní Gẹ̀ẹ́sì, ó ti yé wa bẹ́ẹ̀. So, Dr. Oyefule, mo fẹ́ kí ẹ expatiate lórí ẹ̀. Ṣó jọra wọn àbí kò jọra wọn? Ó jọra wọn dáadáa gan-an ni olóòtú. Kò sí ọ̀rẹ́ tí ẹkùn lè bá ajá ṣe, ọ̀rẹ́ tí ẹkùn lè bá kí náà ń pè ìgalà ṣe tó jẹ́ ọ̀rẹ́ tó wọnú.
kò dénú El-Rufai ẹ jẹ́ kí n predict kí ni kan fún yín bíbá ilé ni. I'm not political, but my knowledge of these people makes me sociological understanding tí mo ní nípa wọn ló mo fi predict eléyìí. Ní 4 years from now, ó máa go against Tinubu. Tí kò dẹ̀ ní succeed lágbára Ọlọ́run. 8 years from now, tí Tinubu ò ní run mọ́, you see this man up front wanting to be the president of Nigeria. Amen, gan nìyẹn. He wants to run for the presidency of Nigeria. He's not a Nigerian, but he wants to run for the presidency of Nigeria. So, gbogbo nǹkan tó ń sọ yẹn kò sí eléyìí tó surprise me. Gbogbo eléyìí tó help Aṣíwájú kò surprise me. There's an ulterior motive. Not for the love of Nigeria, not for the love of Tinubu, definitely not for the love of Yoruba land. Ni gbogbo ọ̀rọ̀ tó ń sọ before now ni mo ń sọ before around the election time táwọn èèyàn hèlè pé máa ní ó máa ti stand for Tinubu. Mo ń sọ fáwọn ọ̀rẹ́ mi gbà pé irọ́ ni wọ́n ní pé bẹ́ẹ̀ kọ́ lèmi náà á sọ fún wọn ẹ má bínú ẹ gbà bẹ́ẹ̀ ni. This man does not have anybody's interest except his own national interest. Ẹ máa rí olóòtú. Ẹ ṣé gan ni. Ìyálóde ṣe wà ń bẹ̀ yẹn. Ó wà around. Okay. Ọ̀rọ̀ tí El-Rufai tà ń sọ yẹn ṣó jọ bẹ́ẹ̀ àbí kò jọ bẹ́ẹ̀? Ó jọ bẹ́ẹ̀ o. Àròjú yín o ṣe ń jẹun ni. Ẹ máa jẹun later. Ó jọ bẹ́ẹ̀ o. Because èmi ò nǹkan kí n tó máa sọ̀rọ̀ yẹn lọ. Mi ò mọ reason táwọn èèyàn ṣe wà surprise nípa El-Rufai pò sọ nǹkan tó fẹ́ sọ. Every Fulani is always a Fulani. Kò sí àgbà ní ọmọ ajá àtọmọ ẹran. Tí kékeré wọn bá bọ́ síta, bàbá wọn ló ní Nàìjíríà ni. Bí àgbà bá bọ́ síta, bàbá wọn ló ní Nàìjíríà. So, pé ó wá sọ nǹkan tó fẹ́ sọ, nǹkan tó ń ṣe nìyẹn. Ṣé bí ó ti confess tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òun káwọn terrorist wá sí Nàìjíríà. So ilé tó wá sọ ń sìn, kí ló tún fẹ́ surprise wa. So, kò sí eré bí dájú wa ṣe sọ, kò sí eré tí ajá ń bá ẹkùn tó ń bá ṣe. Ẹni Yorùbá tó bá ní Fúlàní lọ́rẹ̀ẹ́ wọn lọ́rẹ̀ẹ́ because interest Fúlàní náà máa kò sí bí wọ́n ṣe lè bá Yorùbá jẹ kán bá Yorùbá mu interest títí wọn náà ń wá kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú ẹni Yorùbá kan dá ẹ̀kọ́ kan wọ́n. So erékeré orun orí kẹ̀kẹ́ òun ni Tinubu fẹ́ máa bá El-Rufai ṣe. So kò sí nǹkan kan tí ó dáa tó lè wà látọ̀dọ̀ El-Rufai. Nǹkan tó máa sọ náà nìyẹn because agenda títí ẹ̀ nìyẹn. Bí wọ́n ṣe sọ pé after 8 years sí Tinubu tọ́lọ́run bá fún lórí ọ̀fẹ́ yẹn òun náà máa fẹ́ gbé àpótí ìdìbò. Ẹ dẹ̀ mọ̀ pé Yorùbá máa ń sọ̀rọ̀ kan pé èèyàn kúkúrú bìlísì. Àwọn bíi El-Rufai ni amúnibú ni ẹran ìbíyẹ ló ń jẹ́ kó máa bú èèyàn tó kúrú. Wọ́n ní ìbíyẹ fọ́ lójú ọ̀tún ẹran ẹ̀ fọ́ lójú òsì tí ẹran bá wá dọ́dọ̀ kó rádaràdà ẹ̀dànù ẹran olójú kan tí wọ́n ti rán sílé. So irú àwọn èèyàn báyìí ló ń jẹ́ kó máa bú èèyàn kúkúrú. Inú El-Rufai ó dàbí ẹ̀gún kò lè ṣe rere ju kó máa kó owó jẹ. Kò dẹ̀ sí nǹkan wọn sọ pé ó yẹ kí Tinubu sọ̀rọ̀ ó yẹ kí Tinubu sọ̀rọ̀ ó yẹ kí èèyàn kọ́kọ́ sọ ọ̀rọ̀ owó náà fẹ́ sọ. Ìgbà tí Gàǹdọ́là tó ń pọ́kẹ̀tì owó sí àpò ẹ̀ kí náà ṣe fún. Kò sí nǹkan tó ṣe fún un tó bá ti gẹ́ nọ́ọ̀tì ni kò sí nǹkan tó máa ṣe. Àwọn South náà máa ná àwọn jí owó kan kọ́ lọ sẹ́wọ̀n. Àwọn nọ́ọ̀tì òun lọ sẹ́wọ̀n because wọ́n believe pé bàbá wọn mo dé wá gbàládùra pé bàbá wa Tinubu tó wà ń bẹ̀. Bí ò bá tiẹ̀ lè gbé wá kó gbé Nàìjíríà kí gbogbo àwọn ìwà àbàjẹ́ yẹn kó dẹ́kun. Irú ọ̀rọ̀ tó sọ ń sọ yẹ kán pọ̀ lẹ́yìn tó ọ̀dà. Wípé wá ń bí ọ̀rẹ́ olórí burúkú ọ̀rọ̀ òṣì ló sọ lẹ́nu jáde.
Hey, who want to say that? Gbogbo wa la mama potile ki a mama nǹkan tó yẹ a máa rí spread a mama no it's a digging too. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ẹ ṣé gan-an ni ìyálóde. Bàbá mi ò ní gẹmọ. Unfortunately, I'm so glad pé wọ́n show video méjèèjì yẹn because mi ò mọ nǹkan kan pa comment that Mr. Fulani, but I will not be surprised. I'm actually surprised pé most of us tó gbọ́n pa statements yẹn, we were kind of surprised because ẹ bá wo láti ilẹ̀ ẹ wo agenda Fulani. Let's go back to the history of Usman Dan Fodio, the legacy he left. His mission was to capture the whole of Nigeria, and but Ọlọ́run ò gbà fún, and Ọlọ́run tí ò gbà fún gbà yẹn kò ní gbà fún, whoever Fulani man tó bá jáde pẹ̀lú that notion pé okay, Ọlọ́run ti kọ́ fáwọn pé àwọn làwọn ní ilẹ̀ Nàìjíríà. Ojú gbogbo wa náà ló máa ṣe. So mi ò wá surprise, but Ọlọ́run ò ní gbà fún wọn. Ẹ ṣé olóòtú. Gan-an. Ẹ ṣé gan-an ni bọ̀dá mi ní gẹmọ. Ẹ jẹ́ ká bọ́ sí question mi. Ní ìgbà tí a ti fojú wo gbogbo àwọn nǹkan tó fi hàn wá lórí móhùnmáwòrán yìí, fídíò méjì, ìmọ̀ tó ń pè fídíò ní Yorùbá o. Ó ṣàtìyé wa, so gbogbo àwọn question tí a dẹ̀ ti answer question yìí pẹ̀lú fídíò yẹn sí, a máa bọ́ sí abala mi. Ó ti ṣí wa ní iyè sí ìdáhùn tí a máa fi sí ìbéèrè yìí, bó tilẹ̀ jẹ́ pé a ti ń dáhùn àwọn ìbéèrè lórí national interest. Ìsìn tá a dẹ̀ ti wá wo ohun tí wọ́n fi hàn wá fídíò méjì yẹn sìn, ó máa tún wá fún wa ní òye láti lè dáhùn àwọn ìbéèrè yìí. What should Yoruba do considering the conflicting national interests? Ọ̀nà wo la wá fún àwọn ọmọ Yorùbá láti gbé báyìí pẹ̀lú àǹfààní orílẹ̀-èdè Yorùbá àti ìlú Nàìjíríà tí wọ́n ń tako ara wọn báyìí? Ẹ mọ̀ pé mo ti kà ní Gẹ̀ẹ́sì. So, ìyá mi Bókọ́lá, on mute, ẹ bá mi dáhùn ìbéèrè yẹn. What should Yoruba do considering conflicting national interests? Ní kí àwa Yorùbá kí ni ká ṣe? Ká ṣe nípa nǹkan tó yẹ ká ṣe náà ni àwọn nǹkan tá a máa ti ń sọ for a very long time, which is for us to focus because nǹkan tó sọ yẹn is a distraction, because nǹkan tí gbogbo wa ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ó kàn ṣe tán tó jẹ́ pé ó dẹ̀ wá sọ sí gbangba nǹkan tó ń sọ ní kọ̀kọ̀, like I said before. We should focus because lẹ́yìn ọdún mẹ́jọ, we'll be back to square one, basically, if nothing is done. If President Tinubu does not take the bull by the horn and say, Sherry Constitution, yeah. We know the Constitution, there's constitutional major on that Constitution, and rips it apart. Tí ó bá rip it apart, we're back to square one. So, iṣẹ́ wà fún wa láti ṣe. But from now on, if we have been slacking in whichever group Taba find Arawa, we need to focus on what is important for Yoruba nation. Stop the infighting, stop the bickering, stop the backbiting and cursing and all of those shenanigans that display on YouTube.
and come together gẹ́gẹ́ bí ọmọlúàbí and strategize. Àwọn Fúlàní yẹn wọ́n ní wọ́n ti ń strategize bọ̀ láti 1804. Àwa náà strategize o, but we got distracted along the way. Nǹkan tó gbé wa débi tá a wà lẹ́yìn nìyẹn. So we have to keep telling each other pé look, ẹ gbàgbé gbogbo yẹn. That's in the past. Let's focus on the future. Báwo ni a ṣe fẹ́ gba sovereignty wa padà in a diplomatic way, like everybody else does it around the world. That is what we should focus on. Ẹ ṣé. Ẹ ṣé gan ni ìyá mi Sandra. Bàbá mi ní kẹ́mi. Ẹ ṣé olóòtú. Mọ́mí Sandra Kókóọlá wọ́n ti dáhùn ìbéèrè yẹn. Bá a ṣe máa dá dúró, bá a ṣe máa gba Yorùbá nation. I think we all have to find a way, to come up with one mindset, whatever it would take, and just, stay with the love of our people, not the love of me, love of us. Because taba depend lay the next 8 years. We want you saw after 8 years, kilo to mashele. Okay, so that's okay. Within this 8 years, should be what, should be this window of work to focus on Bashema Daduro. But then everybody, whatever it takes, whatever we can. I don't know how to do it, but there are other things that I know I can do to help. Then we have to look at ourselves in the mirror. Okay? That's to me. That's the only way forward for us. You're muted. Okay, Yalode. Okay, mo nǹkan tó ṣẹlẹ̀. Mo máa exempt Yalode. No, mo wà okay. Okay. Oye, sọ̀rọ̀ ńgbà mi. Nǹkan tí èmi máa sọ ni pé torí àwọn bàbá àti màmá wa tán ti sọ̀rọ̀, wọn ní sọ̀rọ̀ tán. Wọ́n ti ní èlẹ̀ bẹ́ẹ̀ tí kọ́kọ́ tèmi kàn sọ ni tí mo fẹ́ sọ ni pé Yorùbá ẹ jí ẹ má sùn. Ẹ má jẹ́ ká sùn ohun ẹ̀ṣẹ̀ o, because tá a bá lọ sùn pẹ́rẹ́ tí àwọn oní evil agenda ẹ bá carry it out, a máa worst ju aborigines. Ṣé bí àwọn aborigines wọ́n kàn pa wọ́n tì sínú igbó kan ni? Àwọn ní àwọn tó lọ ń pa wọ́n, tó lọ ń shoot wọn, tó ń rape wọn. Even though there are few cases so, but kò wá too obvious bí ti àwọn ọmọ àtọ̀húnrìn wá ìbọn ṣe ń ṣe wá ní Yorùbá land ní South generally. Wọ́n ń ṣe náà fáwọn àwọn ará wọn náà. So a gbọ́dọ̀ sùn o. A gbọ́dọ̀ jí bí a ṣe máa ń sọ ẹ jí ẹ má sùn o, so that tiwa ò ní dàbí ti gbogbo àwọn North America, gbogbo àwọn tí wọ́n ti tì sínú igbó. Ọmọ aládé ni wá, ẹ má jẹ́ káwọn kan wá fi láwàní kó adé wa lọ. Ẹ̀yin bàbá wa ti politician ajẹgúdújẹrá, ẹ má sùn o, because tẹ́ ẹ bá lọ sùn pẹ́rẹ́, àwọn owó tẹ́ ẹ ti kó jẹ tó yẹ kẹ́ rọra máa ná,
gbogbo ẹ̀ ó máa di eérú pátápátá mọ́ yín lọ́wọ́. Kò ń ṣe pé èèyàn ó gbé àlùbọ́sà kó ká kòkó nínú ẹ̀. Ẹ gbọ́dọ̀ jí kẹ́ lè mọ nǹkan tẹ́ máa sọ. Àwọn tí wọ́n ń sọ òṣì ọ̀rọ̀ irú little finger, El-Rufai, wọ́n gbọ́dọ̀ call into order because tó bá ti ń sọ òṣì ọ̀rọ̀ àwọn ọmọ ajá ẹ̀ tó ń tẹ̀lé àwọn satanic ẹ̀ tó ń breed, wọ́n lè sọ òkè dilẹ̀. So èèyàn kan need láti bá sọ̀rọ̀ yìí pé wá ń bí ọ̀gbẹ́ran rubbish ló ń ṣe, so that a tún ní gbọ́ irú statement yẹn. Àlátájá bá lá, ẹ má ṣe lóyún mò ń pòwe ẹ̀yin bàbá àti ìyá mi, inú ajá ló máa ń gbé. Alábẹ́ẹ̀smandapodio tó ti lá láti bí 200+ years, ó jẹrà mọ́ nínú kòtò. Mo dẹ̀ mọ̀ pé ní agbára Ọlọ́run, àlá tí El-Rufai àti àwọn sọ̀gbẹ̀ bá ńlá, inú wọn ló máa jẹrà sí. Kò sí, wọn ò lè gbá ilẹ̀ títí wa. That I know for sure. So kán lọ máa ṣe plan wọn. Bó bá ṣe ń ṣe plan wọn, lọ́nà máa bà plan wọn jẹ́, ó dẹ̀ máa tú àṣírí wọn. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé gan ni Ìyálóde, ẹ ní sọ́tán. Ó dàbí pé àwọn ìbéèrè tó kù ó jọ mọ́ra wọn. So máa papọ̀ sí ẹyọ kan. But mo fẹ́ pè wá sí àkíyèsí kan. Gbogbo àtàwà níjókòó, àwọn tó wà ní ilé tó ń wò wá, orúkọ meeting àbí organization is Yoruba Nation Global Directorate. Topic tèmi ó dẹ̀ sọ̀rọ̀ lórí embracing Yoruba national interests amidst conflicting ethnic national interests ní topic tèmi. Ó lè rí bẹ́ẹ̀ lójú wa, ó lè dùn bẹ́ẹ̀ létí wa pé ṣé in tí wọ́n discuss lónìí, ṣé politics náà discuss ni àbí Yoruba national interest. Mo fẹ́ fi yé wa pé àwa ò sí lẹ́yìn politics o, àdẹ̀wà ní láti jókòó máa sọ̀rọ̀ pé politics, a dúró lórí Yoruba nation. Màá jẹ́ kí àwọn bàbá mi àti ìyá mi kí wọ́n fi ohùn sílẹ̀ fún ìbéèrè tí ó gbẹ̀yìn, torí ìbéèrè ìkẹjọ àti ìkẹsàn ó jọ mọ́ra wọn. Ìmọ̀ràn ni, ṣùgbọ́n mi mọ̀ bóyá Yorùbá máa ń sọ pé a máa dá lábàá ni àbí à ń dá lábàá. So tí a bá ṣe ń gbọ́ tí àwọn ìyá mi àti bàbá mi bá ń sọ, mo fẹ́ kó máa yé wa yí pé ibi ìbáyìí o, Yorùbá nation là ń sọ̀rọ̀ nípa, kò ń ṣe pé à ń ṣe ti òṣèlú, kó lè bá yé wa pé self-preservation, sovereignty wa, nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí ni. Mo kàn ní láti tún ọ̀rọ̀ yẹn kí n sọ síta kó má dà pé a máa lọ lónìí, mi ò ní mẹ́nu bà àbí kò ní yé àwọn tó bá ń gbọ́ wa nílé. Kán má ní directorate yìí wọ́n ti gba owó ni, wọ́n ń fi ọgbọ́n sọ pẹ̀lú ẹgbẹ́ ẹnu. A ò sọ bẹ́ẹ̀, Yorùbá nation la wà nípa. So ìbéèrè yìí ń sìn gbogbo wa náà la máa dáhùn rẹ̀. Àtàwọn táwa nílé o, mo fẹ́ ká kọ sínú chat room wa. Bí a ṣe ní national interest wa lọ́wọ́ tí a dẹ̀ gbé Yorùbá nation lọ́wọ́, bẹ́ẹ̀ ni mo ṣe fẹ́ ká fi làákàyè yẹn ká fi dáhùn ìbéèrè yẹn. Èdè Gẹ̀ẹ́sì náà fi kọ òkun ṣe Yorùbá, so wọ́n exempt mi láti interpret ní Yorùbá. With the history of every Nigerian leader serving their national, what will be your advice to President Bola Ahmed Tinubu? Ìmọ̀ràn wo ni ẹ ní fún àwọn ọmọ Yorùbá? Mo ti pápọ̀ sí ẹyọ kan, ìbéèrè méjì ni mo pápọ̀ sí ẹyọ kan. So máa bẹ̀rẹ̀ ìdáhùn yẹn láti ọ̀dọ̀ bọ̀dá mi nídẹ̀ẹ́mọ̀, Dr. Yefule, ẹ máa dáhùn last. Ọkùnrin ló bẹ̀rẹ̀, ọkùnrin ló máa parí ìbéèrè yẹn. So tí ẹ̀yin bá ti wá dáhùn ẹ̀ tán, Ìyálóde máa dáhùn, then màmá mi Kúkọlá náà máa dáhùn, then Dr. Oyefule kí n tún wá fi òye gbé gbogbo ìpapọ̀, ká wá fi ètò tòní yìí sí ibi tá a fẹ́ fi sí. Ó yá, ẹ gbóhùn sókè, bọ̀dá mi onídẹ̀ẹ́mọ̀. Sísá mi, ẹ má bínú, ẹ jọ̀ọ́ ẹ bá mi repeat ìbéèrè yẹn. Ó dẹ̀ wá ń ṣe Yorùbá lẹ́yìn o. Láti realize pé bẹ́yìn ṣe Yorùbá tí
Yorùbá ti yín gan better Yorùbá tèmi handicap ẹ̀ à ń sọ̀rọ̀ years back ni. So even ngbà tí mo ṣe wà ní Nàìjíríà, ngbà mo wà ní secondary school gan, mo fail Yorùbá test. Màá pass English, màá fail Yorùbá. Láti lẹ̀ ni ẹsẹ̀ arọ ló ti kán. So ẹ bá mi repeat, ẹ má bínú. You are not alone. With the history of every Nigeria leader serving their national interest, what would be your advice to President Bola Ahmed Tinubu? Ìmọ̀ràn wo ni a ní fún àwọn ọmọ Yorùbá? Ẹ jẹ́ ká sọ ní ṣókíṣókí. Well, ìmọ̀ràn tèmi kò ju pé let's look beyond 8 years, because mo mọ̀ pé àwa ọmọ Yorùbá, most of our ọmọ Yorùbá are out of ignorance and jubilate pé a ti ní Yorùbá president, pé àwa ló kàn, àwa Yorùbá aládẹ máa ní a máa jẹ gbádùn the next 8 years gbá kan àwo kan. But kí ló máa ṣẹlẹ̀ lẹ́yìn 8 years? I can guarantee pé lẹ́yìn 8 years Yorùbá mi ò ní bọ́ síbẹ̀ mọ́. And the only way fún wa òun ni pé bá a ṣe máa seize the opportunity láti ṣètò ìdádúró ilẹ̀ Yorùbá. Otherwise, Ọlọ́run jẹ́ kí kán gba ilẹ̀ Yorùbá mọ́ àwa Yorùbá lọ́wọ́ o. Ẹ ṣé olóòtú. Ẹ ṣé gan ni, bọ̀dá mi ò ní ibẹ̀ mọ́. Ìyálóde, are you ready? Àṣẹ Mike máa sọ̀rọ̀ because alágbára kan ti mú ti fídíò mi o. Wọ́n ní host mú tẹ̀ torí mo rò pé bí mo ṣe ń jẹun bí wọ́n nú. Okay, ẹ sọ̀rọ̀. Ìmọ̀ràn tí mo máa gbà wá náà ni wípé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ á sùn bí mo ṣe sọ lẹ́ẹ̀kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹni tó bá ń bínú bóyá kò gbowó, wọ́n parọ́ mọ́ kó gbowó, tó ń bínú kó má bínú. Ẹni tó dẹ̀ gba owó kó máa rọra fi style ná owó ẹ̀bẹ̀ tí kó máa wá bí a ṣe máa gbalẹ̀ Yorùbá. Ó ti gba owó kó máa ná owó ẹ̀ lọ. Bẹ̀tì tí ó bá gba owó yẹn tó dẹ̀ ṣe against Yorùbá indirectly pé ẹni tó fi òkùnkùn jalè tọ́ba yìí ò bá rí tọ̀run ń wò. Owó tó gbà yẹn kó sùn ìjọ́ kan kó rántí pé ìjọ́ kan ń bọ̀ tó máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, táwọn ọmọ ẹ̀ máa jẹ èrè yẹn, tó á mu omi ẹ̀, tá á jẹ oúnjẹ yẹn. Bẹ̀tì tó bá tètè nírònú pìwàdà ń sìn kó máa ná owó ẹ̀ at the end of the day. Owó Nàìjíríà náà ni South náà ti kówó yẹn lọ. Bẹ̀tì kó jọ mo bẹ̀ ni gbogbo àwọn tó ń jà kán torí Ọlọ́run kán fọwọ́ wọnú, kán jẹ́ ká fi ìjà yẹn energy tá fi ń jà yẹn ká lò ó sí orí pé a fẹ́ gba Yorùbá nation. Kò yẹ pọ̀rọ̀ Yorùbá nation nìkan la máa sọ, kò ń ṣe pé ọmọ àlè ni ọmọ gbá ni tán bọ́ ṣe ń búra wọn, tán máa lọ máa wádìí ara wọn, máa sponsor blogger kó máa búyàn kan kó máa búyàn kan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹni tẹ́ bá rí i pé ó gbé nǹkan tó dáadáa ni, táwọn kan bá bàjẹ́ ó lè ṣókùnkùn lójú ẹni tó ń bàjẹ́, ẹ̀yin náà ẹ lè má mọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ ká stop láti máa ṣépè fún ara wa. Because téèyàn bá ṣépè fún aláìṣẹ̀, èpè yẹn á lọ títí tó máa padà sórí ẹni tó ṣépè ni o. Nǹkan tí mo fẹ́ kí gbogbo wa mọ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, energy ta nísìn ẹ jẹ́ ká fi sí orí pé a fẹ́ gba Yorùbá nation. So àwọn tó dẹ̀ ń plan pé bàbá wọn Usumanda whatever torúkọ ẹ̀ ń jẹ́ ló gba ilẹ̀ fún wọn, kò sílẹ̀ kankan tán gbà. Ilẹ̀ tán gbà fún wọn Kánò àti Kaduna àti Sokoto ló wà. Kán manage ẹ̀ because wọn ò ní gba ilẹ̀ títí wa lágbára ẹ̀jẹ̀ Jésù. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni. Submission yín yẹn ó
ó ṣe gẹ̀rẹ́gẹ̀rẹ́ súnmọ́ ọ̀rọ̀ tí a sọ. Ẹ ṣé, mo dúpẹ́. Màmá mi Pópóọlá, ẹ̀yin lẹ máa dáhùn, ẹ máa fi kún ọ̀rọ̀ títí wọn. Mo fẹ́ kẹ́ ẹ emphasize lórí advice to President Bola Ahmed Tinubu, coupled with the history of every leader, not to serve national interest títí wọn. So, ẹ fún wọn ní gbólóhùn ṣókí. Okay, ẹ ṣé, gbólóhùn ṣókí. It's very difficult to advise President Tinubu without having sight of his handover note. Kí ni mo dẹ̀ mean bẹ́ẹ̀? Handover note òun ló máa sọ bí nǹkan ṣe bàjẹ́ sí, even though gbogbo wa rí bí nǹkan ṣe bàjẹ́ sí. But handover note ló máa sọ the deepest extent of the damage that's been done for 60 years plus. Nevertheless, my packing yẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Advice mi ni pé President Tinubu, 100 years of amalgamation is over, right? It was over in 2014. So there is nothing binding us together, officially together, other than this constitution, 1999 constitution as amended, which is not working for all nations within Nigeria. It is imperative that President Tinubu sit together with all the national representatives of each nation within Nigeria and discuss their concerns and how we move forward as individual nations with our sovereignty, with our integrity, and also with our prosperity, because all of those things are endangered at the moment. I will also say to him to please tighten up all the leakages in the system, because Yoruba nation and other nations, nations, we need to still have those resources to be able to function. So this is the time for you to look at what the leakages are and tighten them. Get rid of dead woods. Get rid of them. You don't need them. There are lots and millions of people who could do better, because all these 10%ers have let us down. They have exploited the wealth of the nation to the point where the nation is on its knees at the moment. And finally, I would say rebuild the structures and the institutions, because we're going to need those when we get to our nations. Say thank you, sir, for listening. Eshe. Eshe. So that is Sonny Shoki. Bàbá mi Dr. Oyefole, ma fẹ́ kẹ́ fi báàkì Dr. Ti fún yín doctorate Pópóọlá àti bọ̀dá mi nígbèmọ̀ àti Yálòdé. Mo ti fún gbogbo yín ní doctorate lónìí. Madam Obi, wọ́n máa fún yín ní degree left and right. Ẹ má wọlé, ẹ wọ́ọ̀tì jù yẹn lọ́gán pàápàá. Èmi náà mo second ẹ̀. Bẹ́ẹ̀ni ní dúró sí PhD o DSc lèmi máa fún ẹ̀yìn o DSc. Okay, doctor, mami. Because nǹkan tí mo tún lè sọ ju nǹkan tí Madam sọ, and I think she nailed everything I was about to say, and she did it very eloquently. The only thing tí mo lè sọ fún President Tinubu ni pé jọ̀ọ́ torí Ọlọ́run rántí pé Yorùbá ni ẹ́. Má jẹ́ kí àwọn èèyàn ẹ tàràkà. I know what your thoughts were at least 8 years ago. Àjókòó a sọ̀rọ̀. And your thoughts were noble, beyond noble.
mo dẹ̀ pé ìgbà tó sọ fún to make that that monumental speech èmi ló kàn pé Yorùbá ló kàn èmi Tinubu dẹ̀ mọ̀ ni ló kàn. You weren't lying because you had said similar things in the past. So Yoruba ló kàn yẹn, I want you to do right with the Yoruba. Yoruba ti di èrò ẹ̀yìn pátápátá Nigeria. We are not looking for something to push us forward. We're not looking for handouts, Mr. President. Just allow us to be. Allow us to do what we do best. Tí àwọn intellectuals ọba dẹ̀ wá pé àwọn fẹ́ wá ọ̀nà láti undo cultural rot tó wà nínú wa tó jẹ́ kí such that ní 1959 èèyàn tó gba £1,000 bribe wọ́n lè kúrò government. 1959, and 64 years later, or maybe last year, 63 years later, àwọn èèyàn ń jí billion ń jí tí kò dẹ̀ ṣẹlẹ̀ mọ́ ẹ̀. What got us to that level? Àwọn kan mọ nǹkan tó kọ̀ sọ láti débẹ̀. Please help us reverse that rot. Help us reverse that rot. And again, like I said, please remember who you are. You are a noble Yoruba man. Olóòtú. Ṣé gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ màmá mi Popoola, bàbá mi Fúnlẹ̀, bàbá mi Onígẹ̀mọ, màmá mi down sí, I'm right. Ayẹ́mi sí ẹ̀yìn ènìyàn ìyálóde. Mo dúpẹ́ lọ́wọ́ gan. Tí ẹ fi àsìkò yín sílẹ̀ láti jẹ wá, láti dáhùn bó ṣe yé yín, láti lo làákàyè yín, láti lo gbogbo àwọn skills that you acquire along the line. Tẹ́ fi lè bọ́ wa lẹ́nu. Mo dúpẹ́. Ẹ̀yin tí àdẹ̀wà nílé àwọn bàbá mi àti ìyá mi tó ń jókòó, àwọn ẹ̀gbọ́n mi, àwọn àbúrò mi tí wọ́n ń gbọ́ wa lónìí, àwọn tá wà lórí ìjókòó, àwọn tá wà nílé, mo kí gbogbo yín gidi gan ni. Tí a fi àsìkò wa sílẹ̀ láti wá jomitoro ọ̀rọ̀, àti àwa tá à ń kọ sínú chat room náà, and those that tó jẹ́ pé bó ṣe wà sensitive, a fi làákàyè gbé kalẹ̀. Kí a tó parí lẹ́yìn, mo fẹ́ try láti recap gbogbo nǹkan tí a ti sọ. Mo dẹ̀ fẹ́ kí kó yé gbogbo ayé pé Yoruba national interest la wà fún, la dẹ̀ sọ̀rọ̀ nípa kò ṣe politics. À ń jẹ́ kí ọ̀rọ̀ kó yé gbogbo wa ní ṣótí yẹn. Àtijọ́ ìtì àti ń dákẹ́ tó ti dàbí pé adé ibi tí ìrìn àjò wa dé lónìí, tí àdéhùn ti jí látojú oorun, láti ojú àlá. Yorùbá ti jí báyìí, oorun tá a ti sùn lásùn pé àlákàlà ta lójú oorun nígbà tá a rí wọn ti fẹ́ pa wọn ti fẹ́ gbalẹ̀ ají lójú oorun. So topic tèmi fún wa tí a ní àǹfààní lápá ṣe ń join ní meeting tèmi àtàdé ń wò nílé, ó ní pé embracing Yoruba national interest amidst conflicting ethnic national interest. Àwọn bàbá mi tó lè jókòó tán ti dáhùn ìbéèrè yìí, wọ́n ti fi gbogbo nǹkan tó ní wọ́n ti fi sílẹ̀, wọ́n dẹ̀ wá láti dáhùn ìbéèrè yẹn bó ṣe yé wọn. Mo wá kọ sílẹ̀ àwọn kọ̀ọ̀kan tí wọ́n mẹ́nu bà. Mo kọ sílẹ̀ tó bá ṣe jẹ́ èyí tó bá dẹ̀ kú nínú ẹ̀ tí mi ò bá dárúkọ, ẹ jẹ́ ká kọ sínú chat room kó tó di pé a máa bọ́ sí abala ìbéèrè àti ìdáhùn. Ẹ mọ̀ pé tí a bá ń béèrè ìbéèrè yẹn, ìṣẹ́jú kan la fún wa láti dáhùn ìbéèrè. Àdẹ̀gbà wa láàyè láti interject ẹni tó bá ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká fún wọn láàyè láti béèrè ìbéèrè wọn kí àwọn tó máa dẹ̀ dáhùn náà kàn dá. Ẹ má jẹ́ ká béèrè ìbéèrè kò bá kún gbé. Ẹ jẹ́ ká béèrè ìbéèrè tó máa move wa forward, tí ó dẹ̀ máa fi yé àwọn tó kéré tán máa wò ó ní ọjọ́ ọ̀la, tí ó dẹ̀ máa ní ìtumọ̀ sí. So máa gbé wa padà sí nǹkan tí mo kọ sí bíbá yìí ni pé bàbá mi Oyèfúnlẹ̀ fi yé wa yí pé àwa Yorùbá ní láti resuscitate gbogbo all dead interest. Mo mix Yorùbá yẹn mọ́ Gẹ̀ẹ́sì, ẹ gbà mí láyè, má bínú sí mi torí mi ò mọ ìtumọ̀ ẹ̀ ní Yorùbá.
So, resuscitating all dead interest, especially our Omoluabi Eto, which is the bedrock of our essence as a Yoruba people. A dẹ̀ tún sọ̀rọ̀ lórí sovereignty wa Yoruba nation. Kí ni ìtumọ̀ tí kí ló dé tá a ṣe ń jà fún Yoruba nation? Gbogbo ẹ̀ náà láti ń sọ. Ó dúró lórí pé àwọn kan àti sùn àti píye àti rí pé wọ́n tá a ní tó yẹ pé ọmọlúàbí ló bá wa gbé wọn dúró ó ti lọ. Security of lands and property. A ò mọ bá ṣe lè secure. Ṣé làwọn tí ebi ń pa tí wọ́n yóò lè alápámáṣiṣẹ́ tí wọ́n ń ta ogún ní bàbá wọn. Ẹni tó dẹ̀ tà fún dẹ̀ wá lòun ti nílé, àwọn làwọn nílé. Ṣó ti yé yín? So ń sìn Yorùbá nation interest wa ni a fẹ́ jí, a fẹ́ padà láti níta ti sọnù yẹn, a fẹ́ gbà padà, a fẹ́ jí wọn dìde. Economics, a ti sọ nǹkan nù, kò sẹ́ni tó fẹ́ lọ sóko tó fẹ́ gbé nǹkan oko wá sí ìta mọ́. Gbogbo àwọn nǹkan tí àwọn baba ńlá wa Awólọ́wọ̀, àwọn Akíntọ́lá, gbogbo àwọn cocoa house, àwọn nǹkan tó ti ṣe mèremère mi ní fi gbogbo ẹnu pé torí tó ní kí ni tá bá padà sílẹ̀ tá fẹ́ máa ṣe àwọn aláàánítà bí apá òsì àti apá ọ̀tún wọ́n lè lọ máa rò fún wa gbà wá láàmú lọ́kàn pé nǹkan táwọn baba ńlá wa náà fi sílẹ̀ níbo ló wà lónìí, a fẹ́ secure wọn, a fẹ́ fi làákàyè wa kí ṣe ká kàn lọ lé ìwé ká má lè fi ọgbọ́n sí ìwé tí a lọ kà yẹn. Self-preservation tí ọmọ ẹnìkejì mi tó jẹ́ Yorùbá tó bá dúró sí ìgbà kò sí bí mo ṣe lè sign dẹ̀ àfi ká ya wọn ká fi ọ̀rọ̀ ká fi tú wọn bó ṣe wọ̀n wá. Tán bá ń bá wa bú wọn kò yẹ káwa jẹ́ kán bá wa bú wọn. Ẹni tó bá ṣe tí ò dá jẹ́ ká bú nínú ilé kì í ṣe ká join apá òsì àti apá kìíní torí àwọn òkè ń bú títí wọn wọn dẹ̀ kí ń ya wọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ní online. Food security, kò sóúnjẹ mọ́, ebi ń pa àwọn èèyàn wa àti àwọn tó wà lóko àtàwọn tó wà ní city, ebi ń pa wọn. Báwo la ṣe fẹ́ ṣe? These are our national interests tó jẹ́ títí Yorùbá. Rule of law and equity. Ìyá mi Sandra wọ́n mẹ́nu bà rule of law. Òfin ò lè mú mi ní tí n bá ti ṣe. El-Rufai sọ fún gbogbo ẹnu rẹ̀ sọ gbàgàdàgbàgàdà torí pé wọ́n ti ń sọ wọ́n ti ń mú jẹ ló ṣe lè tún sọ. Títí ẹyin self rule of law yìí ó ní láti padà. O kàn lè dìde kó jí kó sọ̀rọ̀ kó dẹ̀ rò kó ti mú jẹ, o lè jí kó pọ́ mẹ́rin kéjì ẹ kó rò kó o ti ṣe o ti mú jẹ yẹn kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Education wa ti lọ. Education tó involve creativity la fẹ́ national interest ti Yorùbá nation ni. Kì í ṣe àwọn education half education western education tí ò jẹ́ ká lè ronú. A lè ronú a kàn ń gbé sórí náà dé tá a bá fẹ́ ṣèdánwò àti báwọn gbé kalẹ̀ kò ń ṣe pa fi ń create anything kò ń ṣe pa fi ń tún ìlú ṣe. Freedom of speech bó ṣe sọ ká sọ kì í ṣe ká sọ ká kú sílẹ̀ ṣùgbọ́n ká sọ ọ̀rọ̀ tó ní làákàyè kì í ṣe ọ̀rọ̀ kò bá kú ìgbè kì í ṣe ká bọ́ sórí náà ká máa ṣépè kì í ṣe ká gbọ́ràn sẹ́gbẹ́ kan ká gbèdì sẹ́gbẹ́ kan ká máa ṣàṣe bó ṣe wù wá bó ṣe kọ́ wa nìyí bó ṣe bí ọmọlúwàbí tó mẹ́tò tó ṣe rí nìyẹn. Ẹ má bínú àtótónu mi ó lè jẹ́ kó pọ̀ jù ṣùgbọ́n ó yẹ ká máa sọ bá ṣe ń sọ lónìí náà la ṣe máa sọ lọ́la àdẹ̀ní sọ tán. Èyí ni òpin sí abala ti tòní o. Ẹ má bínú sí mi tó bá ṣe pé Yorùbá yẹn ẹ̀yin tí má dẹ̀ ti sọ̀rọ̀ sí ẹ̀yin tẹ̀ ń gbọ́n tó bá ta bá yẹn jẹ́ ká jí dìde kó ṣe títì nígbà tí títì jà pọ̀ pé ká padà sí ipò. Ṣé gan ni a ti mú abala tèmi wá sí òpin báyìí. Orúkọ tèmi kò yí padà ní Àkànbí náà ni mo ń jẹ́. Bàbá mi Tinubu kíbi tẹ́ bá ti ń bọ̀ tán ti ń ṣe àṣẹ. Àwa náà ní kẹ́ ẹ ṣe àyè tẹ̀ ń gbọ́ ẹ ṣe àṣẹ kẹ́ like kẹ́ subscribe kẹ́ love so that ọ̀rọ̀ yà á dé ibi tó yẹ kó dé pé nǹkan tí ó jẹ àwa ọmọ Yorùbá lógún ní national interest wa. Àwa náà fẹ́ self-preserve a fẹ́ in tó bá jẹ́ tiwa kó jẹ́ tiwa ká mọ bá a ṣe ń tọ́jú ẹ̀ kì í ṣe ká máa fi ta kite. Ẹ ṣe gan ni a fẹ́ bọ́ sí abala ìbéèrè àti ìdáhùn. Àwa tí a bá ní ìbéèrè ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká gbé ọwọ́ fọ́nrán ní ká gbé sókè tó ń ṣọwọ́ títí wa ẹ jẹ́ ká na ọwọ́ wa sókè. Tí ó bá lè pé a ní àfikún ni a ní opinion bí suggestion ẹ jẹ́ ká kọ sínú chat. Ẹ ṣe gan ni ẹ̀yin ìyá mi dúpẹ́. Ẹ jẹ́ ká na ọwọ́ wa sókè fún ìbéèrè. Má rí gbogbo tí mo ti ń sún. Ṣé ẹ̀ ń gbọ́ mi gbogbo lé? Àkókò ń gbọ́ yín, very, very well submitted. Ẹ ṣeun gan. Thank you so much.
Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká béèrè o, ẹ jẹ́ ká nawọ́ ká béèrè ká fi kún ọ̀rọ̀ tó ń lọ. Kò bá sí for now, secretariat ẹ jọ̀ọ́ bá wa gbé orin sí àbí tí a bá ní nínú àwọn panelists ẹni tó bá ṣì ní nǹkan tó fẹ́ sọ, àǹfààní wà fún láti sọ nísìnyí. I think ẹ ṣe Mrs. Akande. Mo fi pé àwọn bàbá àti màmá wa ẹ má jẹ́ ká dàbí asọ̀rọ̀ má gbèsè. Àwọn nǹkan tí ẹ bá fẹ́ ká tún mú lọ lórí ọ̀rọ̀ tá a sọ lénìí. Àwọn ìbéèrè tó bá wà lọ́kàn yín ẹ jọ̀ọ́ ẹ nawọ́ sókè. Ẹ jẹ́ ká béèrè tí ò bá dẹ̀ sí ìbéèrè kankan níbi láàrin ìṣẹ́jú mẹ́ta. A máa ṣe gbogbo nǹkan tá a máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. A mú ìpàdé wa sí òpin. A dẹ̀ gbọ́ àwọn orin ṣe àlè. At least a jẹ́ ká rántí ilé àwọn orin tá à ń gbọ́ níbí. Inú wa lè dùn ní comfort of our own homes. So a dúpẹ́ pé àwọn bàbá wa wọ́n ti nawọ́ sókè, àwọn màmá wa ti nawọ́ sókè. Mrs. Akande, over to you. Thank you. Ẹ ṣé gan ni. Rí pé mi ò fi ojú sí screen yẹn, mi ò mẹ́ni tó kọ́kọ́ nawọ́, ṣùgbọ́n màá fún bàbá wa ní àǹfààní. Bàbá Emmanuel. Okay, àwọn náà ni mo fẹ́ fún láǹfààní láti sọ̀rọ̀. Wọ́n kọ́kọ́ béèrè ìbéèrè wọn. Ẹ ṣé gan ni Barrister Odedengbe. Bóyá bàbá mi Emmanuel. Ẹ gbóhùn sókè sà. Ẹ unmute ara yín. Ṣé ń gbọ́ mi báyìí? À ń gbọ́ yín sà. Ẹ kú ọjọ́ mẹ́ta, ẹ kú ìjókòó, ẹ kú àtàárọ̀. Ẹ ṣé gan ni. Bí dókítà ṣe sọ lẹ́ẹ̀kan páwọn àwọn àlùfáà aráfẹ́ ṣe sọ, ó nídìí náà tẹ́ ìpínlẹ mi náà láti jọ. Ṣùgbọ́n lónìí tọ́lọ́run fún mi ní àǹfààní, Ọlọ́run sì wá fún mi láǹfààní láti béèrè ìbéèrè. Mo kí gbogbo yín látàárọ̀ ẹ kú iṣẹ́ takuntakun, to be honest with you, Ọlọ́run Olódùmarè yóò máa bùkún ilé àtọ̀nà yín. Tẹ́rí ìbéèrè tèmi fẹ́ béèrè lórí El-Rufai àbí bó ni wọ́n ti ń pè. Sẹ́rí wọ́n ní àjẹ́ndà rẹ̀ lóòótọ́ torí 2017 èmi rẹ̀ jọ pàdé ní Amsterdam tó wọ plane tí ń lọ Nàìjíríà. Mo sì béèrè lọ́wọ́ àwọn èèyàn, mo ní kí ni ọ̀gbẹ́ni lọ ṣe, wọ́n ní lọ fún lecture ní London. So gbogbo ọ̀rọ̀ tó sọ ó nídìí pé ó ti ń prepare fún kankan. Now àwọn ọ̀rẹ́ mi tó jẹ́ Muslim bíbá mo béèrè lọ́wọ́ wọn nípa àwọn ọ̀rọ̀ tó sọ, wọ́n fún mi lésì, wọ́n lòdì sí. Ǹjẹ́ àwa tá a wà bíbá tá a ní connection pẹ̀lú àwọn olóṣèlú wa tó ń ṣàṣojú wa tó jẹ́ Yorùbá, kí ni èsì tí wọ́n fọ̀ sí tí El-Rufai wí? Secretariat ṣé ẹnikẹ́ni fẹ́ fi ohùn sí, wọ́n fẹ́ dá wọn lóhùn. Oh, thank you, Mr. Akande. Mi ò rò pé ẹnikẹ́ni ó sì dá lóhùn tí mo wà aware of. Àwọn nǹkan tí à ń gbọ́ lẹ́nu àwọn ọmọ ìlú ni a ti ń gbọ́. Ẹni tó sọ̀rọ̀ lórí Arise TV yẹn, ẹni mímọ̀ ni Òdú kì í ṣàìmọ̀ olóko. Gbogbo ọdún tó sọ ní 2011 yẹn, ọdún tá a mọ̀ ni, because we were member of the same church, City Gate Christian Center in Ilford. So mo mọ̀ Káyọ̀dé dáadáa. But Káyọ̀dé mọ̀ El-Rufai bó ṣe sọ yẹn ló ìtù. Wait a minute, Dr. Yefule máa ń sọ language kan tó máa ń lò. Something that started with taqwa or whatever, deception tó máa ń lò tó máa fi wọnú èèyàn. Takia, thank you. So that joggled my memory. Could it be the same? Because wọ́n ní èèyàn gbé gbókèrè níyì, sọ́sọ́mọ́ni là á mọ̀ sí ẹni. In England, we will say keep your enemy closer. Ẹni tó bá súnmọ́ yàn ló mọ iṣẹ́ èèyàn.
Yorùbá lè ní ọ̀fẹ́ pòpòrò dínú òyìn àrò kó bóyá take shelter lábẹ́ ní bọ́ ó jẹ́ láti ní. So those were the things that I read, but other people are yet àwọn olóṣèlú wa wọn tí ì sọ nǹkan kan, and ìgbà míì dẹ̀ wà tó yẹ pé bóyá àwọn náà lè gbọ́ ọ wá di eré òkùnkùn wílé pamílayò lóníkàlùkù máa ṣe. So ọlọ́gbọ́n á ṣe bí ọlọ́gbọ́n, òmùgọ̀ á ṣe bí òmùgọ̀. Ẹlòmíà dẹ̀ bí pé look ta ló kọ́ ẹ lọ́gbọ́n tí ò kọ́ ẹ lómùgọ̀. So kì í ṣe gbogbo aṣọ nígbà míì wà tó jẹ́ pé àwọn olóṣèlú wa gan wọ́n lè gbọ́ kí wọ́n ní ojú làgbà ń yá àgbà ń yá inú. So káwọn náà kàn máa wòran pé ṣé ibi tẹ́ fẹ́ tì wá lọ lélẹ̀. We don't know what they are thinking. I'm sure pé kò sí bó ṣe lè burú tó ìran Yorùbá tó bá gbọ́ yẹn òun náà gbọ́dọ̀ nírònú tí ìbá ṣe ọmọ àlè. So but láti fèsì sí nǹkan tẹ́ sọ dáàdì àti ìka nǹkankan àlè tí gbọ́ nǹkankan pé olóṣèlú Yorùbá sọ báyìí and ká máa wò bóyá wọ́n máa sọ̀rọ̀ àbọ̀ ní sọ̀rọ̀ gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n wa ṣe sọ lénìí àwa ni ká má sùn àsùnpìyè ọwọ́ wa ló wà. We believe one thing, nobody is going to deliver us. We believe so much that even the directorate cannot deliver anybody. But the people will deliver themselves. We can help the people to deliver themselves. Bob Marley said in the song called Redemption Song, only yourself can deliver yourself. So, níjọ́ tí wèrè bá ti sùn, wọ́n jọ́ tó bá ti mọ̀ pé tó sùn tó jí, níjọ́ ló ti mọ̀ pé nǹkan kan ò normal, pé wèrè lòun. So, most of our people, tán rò pé gbogbo ẹ̀ ó dáa, ó wà òkè. Níjọ́ tá a bá ti yọ ìpín lójú tá a fi hàn wọ́n pé kò dáa bẹ́ẹ̀ o, ó rí bẹ́ẹ̀ bó ṣe rí eléyìí o, tán bá ti mọ̀ ìdáǹdè fúnra Yorùbá nìyẹn. So, iṣẹ́ tá a máa ṣe yẹn, iṣẹ́ mass awareness, iṣẹ́ pọ̀, ojú rally lọ, ojú kákó placard lọ, bó ṣe dáa. Bọ̀ iṣẹ́ tó jẹ́ pé á wọnú ẹ̀mí àwọn èèyàn, á wọnú ọpọlọ wọn pé so bọ́n ṣe fẹ́ rí leléyìí. Dáàdì ṣe mọ̀ pé tá a bá ń sọ̀rọ̀, a máa ń sọ nǹkan kan fúnra wa, á ní I see. That means kí ni ẹsẹ̀ sink sínú wa nìyẹn. A ti lè máa gbọ́ tipẹ́. Bọ́jọ́ tá a bá ní I see. We receive a deeper understanding of what is being said all along. Àwọn iṣẹ́ tá a fi pé à ń láti ṣe pẹ̀lú àwọn èèyàn wa nìyẹn. A máa ń kọ́ lórin iṣẹ́ wa fúnlẹ̀ wa orílẹ̀-èdè wa. The question we must ask ourselves is, have we done enough? Ẹ̀yin bàbá máa ń sọ pé tí iná ò bá tán láṣọ. Ẹ̀jẹ̀ tán lè kàn. Tó máa sọ pé ó kù díẹ̀ báyìí ìbọn ró. So ibi tá a wà nìyẹn. Àwọn olóṣèlú wa sọ̀rọ̀ wọn sọ̀rọ̀ ẹ má jẹ́ ká mẹ́nu dúró. So Maria lè fún wa ṣe. Thank you very much. Excellent, thank you. Thank you. Ẹ ṣé gan ni bàbá mi Emmanuel, dúpẹ́ lọ́wọ́ yín. Ìyá mi Sandra, ẹ̀yin ni next ẹ̀yin ló kù, ó yá ẹ béèrè béèrè yín. Ẹ ṣé gan ni. Nǹkan tí mo rò pé a fi ẹnu bà nígbà tá à ń sọ̀rọ̀ lẹ́ǹkan yẹn ni pé báwo la ṣe lè promote Yorùbá national interest fún àwọn èèyàn wa kán ba lè mọ iṣẹ́ wo ni wọ́n ní láti ṣe. Ó dẹ̀ dùn mọ́ mi nínú pé Barrister Ògèdèngbé mention ẹ̀ briefly bẹ́ẹ̀ yẹn pé iṣẹ́ ṣì wà fún wa láti ṣe. Nígbà tí Dr. Oyefulẹ̀ ń sọ̀rọ̀ ọmọlúàbí, àwọn ẹlòmíì lè má rántí nǹkan tó jẹ́. So ó yẹ ká máa rán wọn létí pé báwo ni ọmọlúàbí yẹn, báwo ló tiẹ̀ ṣe rí, what does it look like? You know, it's one of those things tó jẹ́ pé bóyá there will be a time tá a máa sọ̀rọ̀ nípa ẹ̀ níbí náà. Pé what does it look like nígbà tá à ń dàgbà? Kí ni ọmọlúàbí yẹn jẹ́ gangan náà táwọn òbí máa ń tẹ̀ sí wa létí? And mo tún fẹ́ sọ pé
àwọn ibi ilé ẹ̀sìn wa bó jẹ́ Kristẹni ni bó jẹ́ Mùsùlùmí ni bó jẹ́ oníṣẹ̀ṣe ni à ń láti bẹ̀rẹ̀ sí ní kọ́ àwọn ọmọ wa nǹkan tá a mean by Yorùbá national interest because ibẹ̀ náà ti máa kọ́kọ́ máa gbọ́ irú àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn and àwọn òbí náà wọ́n láti máa kọ́ àwọn ọmọ wọn lé pé nǹkan báyìí báyìí ni a mean o báyìí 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 ibi tó ti wá nìyí o mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni ọwọ́ wọn kún wọ́n sáré síbi sáré sọ̀hún láti gbóúnjẹ sí tábìlì so wọn ò ráyè fi mójútó àwọn ọmọ yẹn lọ títí ṣùgbọ́n ó ti dójú ẹ̀ nísìn tó jẹ́ pé gẹ́gẹ́ bí àwọn òbí wa ṣe máa ń ṣe láyé ìgbà yẹn tó jẹ́ pé àwọn màmá wọ́n make sure pé àwọn ọmọ wọn wọ́n kọ́ wọn ní àwọn nǹkan kan mo dẹ̀ ń rọ àwọn pàápàá àwọn ìyá tó wà ní ilẹ̀ Yorùbá pé kán jọ ẹ má jẹ́ ká gbàgbé iṣẹ́ tó yẹ ká ṣe ká kọ́ àwọn ọmọ wa ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde ni wọ́n máa ń sọ kó tó di pé adébi tá à ń lọ so that àwọn ọmọ yẹn á ti máa gbọ́ wọ́n á dẹ̀ mọ nǹkan tó ó yẹ kí wọ́n máa ṣe ó dẹ̀ dáa tó jẹ́ pé a máa ń kọ orin national anthem wa níbí and àwọn states míì ní ilẹ̀ Yorùbá wọ́n ń kọ náà ní iléèwé nǹkan tó dáa gan ni ó yẹ kí gbogbo wọn pátápátá kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe and kọ́ bẹ̀rẹ̀ sí ní ṣe even pàápàá ní ilé ẹ̀sìn nǹkan kan àwọn nǹkan bẹ́ẹ̀ ló máa ń subconsciously register sórí àwọn èèyàn pé ibi tí mo ti wá rèé ẹni tí mo jẹ́ rèé wọ́n máa ń sọ pé rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe ìyẹn ló ń fà á gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ló fà á ń gbà yẹn tí ó ṣe jẹ́ pé a máa ń rántí ọmọ ẹni tí à ń ṣe so gbogbo àwọn nǹkan tá a kọ́ ńgbà tá à ń dàgbà yẹn ó yẹ ká gbé wọn padà ó ṣe gbogbo àwọn gbogbo ẹ̀kọ́ public ló dáa o àwọn ètò dáa ń bẹ̀ gan tó mú wa mọ ọmọlúwàbí wa tí ó jẹ́ pé àṣìṣe pé èèyàn jalè báyìí gbogbo ìlú ló máa mọ̀ pé ó jalè wọ́n máa kọ́ lẹ́kọ̀ọ́ pé wọ́n ń ṣerú ẹ̀ kò sírú ẹ̀ mọ́ sìn kàkà bẹ́ẹ̀ wọ́n celebrate àwọn olè wa ni nǹkan tí mo fẹ́ fi kún nìyẹn pé kí la mean by Yorùbá national interest báwo la ṣe lè ṣe tí èèyàn bá ṣe nǹkan burúkú ẹ jẹ́ á sọ pé wọ́n ṣe nǹkan burúkú ẹ má sọ pé ká fọwọ́ ra wọn lórí ká sọ pé wọ́n ṣe dáadáa let's be honest ká dẹ̀ sọ pé nǹkan báyìí tẹ̀ ń ṣe yóò dáa and finally à ń ṣe náà sensitization gbogbo nǹkan tá à ń ṣe sensitization náà ni máa sọ fáwọn èèyàn wa gbogbo wọn kàn bá a gbọ́ so that eventually àdébi tá à ń lọ àdẹ́ẹ̀dẹ́bẹ̀ lágbára Èdùmàrè ẹ ṣé gan ni. ẹ ṣé màmá mi Ṣókọlá nǹkan tẹ́ sọ yẹn náà mo ti hàjẹ sórí list nǹkan tí mo ní nígbà torí ọjọ́ ọ̀la àìbá àmọ́ àwọn ọmọ tèmi náà bá ń tú láìbírì ni wọ́n á rí bá a ṣe ń jà takuntakun fún orílẹ̀-èdè Yorùbá thank you for that. Bàbá mi owó tọmọ Sunday ẹgbọn sókè kẹ́ béèrè ìbéèrè yín. Ẹ káalẹ́ o ẹ kúrò lẹ́ wọlé ṣé ń gbọ́ mi. àgbọ̀yé. yá nǹkan kan ń bà mí ní ẹ̀rù mo dẹ̀ fẹ́ mọ̀ bí àtòótọ́ ni kíní yẹn àbí kò rí bẹ́ẹ̀. Now ó dàbí pé many people mọ̀ pé Nigeria is a member of IOC. Yeah, IOC, yes. Now Buhari government wọ́n ní pé any country tó bá jẹ́ member of IOC tí government ẹ̀ bá rule fún 10 years automatic ó máa di Islamic nation. Nǹkan tó mi fẹ́ mọ̀ ní bóyá true ni or not because based on what El-Rufai said now ó dàbí kí n má sọ bóyá ó dàbí irọ́ àbí òtítọ́ so n fẹ́ kí àwọn èèyàn sọ fún mi kí gbogbo ilé gbọ́ bí àtòótọ́ ni kíní yẹn. Ṣé gbọ́ question tí mo bèrè ṣá? Ó dà pé ẹ ń ṣàlàyé pé ṣé lóòótọ́ ni pé Nàìjíríà sì jẹ́ mẹ́mbà ṣé IOC lè pè ní àgbẹ̀? No. Nigeria is IOC member, I think. Okay. Yeah. Then after that, tí a government bá rule fún a government, Muslim government mo sọ Muslim government. Yeah. Tó bá rule fún 10 years, ó máa di automatically ó máa di Islamic nation. Now Buhari dẹ̀ ti rule fún 8 years. Now
Tinubu tó wà bẹ̀ Muslim ni. The other Aboki tó wà bẹ̀ náà Muslim ni. Okay. Tinubu government, Tinubu is a Muslim. So, ṣé tòótọ́ ló máa di bẹ́ẹ̀ àbí kò ṣe tòótọ́? Nǹkan tẹ́mi fẹ́ mọ̀ nìyẹn. Mr. Otama, Yoruba ni wọn kì í fa orí lẹ́yìn olórí. Wọn dẹ̀ kì í ṣòro lé bàbá èèyàn lẹ́yìn èèyàn. Àbí? As highly repudiated as the Nigerian Constitution is, there's no such provision in it. In the Nigerian Constitution, I beg it, as highly repudiated as it is, in law we say such thing as ESA. And anybody, the greatest and the highest law in Nigeria, our grown-up, is the Nigerian Constitution, 1999, as amended. And you had Mrs. Pukwala OBE earlier saying that a force majeure has been declared. 26 December 2020. So if that constitution, bad as we consider it to be, didn't make provision for a particular religion, if we one individual who was privileged, or maybe two individuals, to have led a nation, so the entire nation would then be considered the nation that belongs to that particular faith. I mean, I know what yourself and others will do. If anybody should come out and make such pronouncement, Christianity, at Israel, not mama control anything, or at Mecca, Medina, possible. We're a pluralistic society, and we must respect that. Section 34 of the Nigerian Constitution, 1999, as amended, clearly stated respect for human dignity. Without your opinion, it's disrespect, is denigrating. It's not going to happen in Nigeria, not in our clime. So that's the answer to that. What are you question me? Yeah. Based on contestants, okay, Mogetinho, I believe we will fight it. Our last blood comes out. Now, another thing to be any constitution work was in right. I believe that. But Sharia law, tonshi, show any constitution work, ni others, ni north. Sharia law, one should need some para. Yeah. About penal code in Nigeria, Sharia has always been only space within their own space. So, I beg in true federalism, just like you find in America, there shouldn't be a reason why state law should not be prevailing. In the old Western region, when the region had autonomy, the Western state, the constitution of Western state, obvious which we have, is completely different from other states. Even now, any rookie, any lawyer in Nigeria will know that the law of Lagos is the most superior in Nigeria. Others will look at it's more like whatever they're doing in Parliament, Assembly here in Westminster. They would have done it traffic, criminal, or whatever. So people emulate that from Lagos. It's the most superior state law in Nigeria, apart from the Constitution of Nigeria. So if someone, just like we enacted the law for the what do you call it, for Amoteco, because the law, the Constitution allows us to do that. The same thing they deal with SBAC and whatever they've done. As long as they don't bring it to my region, who cares? In America, if you commit, Dr. Yufule is here to attest to what I'm saying. If you want to commit murder and you want to go to the gallows, and you live in a state where where death penalty is not allowed, you only need to wait for your victim to cross the state line. Then you kill the person there so that you can go to the gallows. So when you say shame be a war bomini, and you le wase kunsi abiko lo soshun.
kó ló ń gbé kíní kan bọ̀ láti Sanfara bí wọ́n ṣe ṣe nìyẹn abẹ́ẹ̀kẹ́ bó ṣe wọ́n náà ṣe ń ṣèjọba tiwọn wọ́n dẹ̀ ní what do you call it wípé àìfinipéni àìfèèyànpèèyàn ló ń jẹ́ kára oko kó tẹ́ńbà kó mú bàtí kó tẹ́ kó wọ̀ bàtẹ́ wọ̀lú ẹni bá ń lọ síbẹ̀ ẹnìkan I'll give you an example in the south tẹ́ bá lọ sẹ́gbẹ̀ẹ́ mosque tẹ́ bá tọ̀ lẹ́gbẹ̀ẹ́ mosque people àwọn èèyàn wa by the nature of who we are will come to you and say to you that ẹ má tọ̀ síbẹ̀ yẹn náà tí ẹ bọ̀wọ̀ fọ́lọ́run ẹ ṣe kinní kan. But if you do that in the north, nobody's going to warn you. They will burn you to death. So our lumate, one in ware lumo. Abeg, tí ti wolu in ware on luton. So lumo. So ẹ má jẹ́ ká worry pé nǹkan báyìí náà ṣe. Ẹni tó fẹ́ ọmọ 13 years old. Tó wà ní fine. Bó ṣe fẹ́ ṣe. But nílẹ̀ Yorùbá títí wa ò ní kọjú ìlú ilé wo ló fẹ́ wá kò ní mo wá tọrọ ọmọ yín ni o. Àbọ̀mọ̀ yín lókùn tó fẹ́ lóyún fún yín. So àwọn eléyìí ló jẹ́ ká mọ̀ pé kì í ṣe ẹ̀yà kan náà. Abeg, but nobody has the right to impose anything on any other in Nigeria. It's not going to happen. Listen, it's one of the reasons they attempt ló ń jẹ́ kẹ́ máa rí middle belt. Tony no say ló ń jẹ́ kẹ́ rí lower Niger region. Biafra, Yoruba, nǹkan tó ń fà nìyẹn pé because people are resisting it. Agbára òjò lóhùn nílé gbé àwa onílé là ní gbà fún abẹ́ẹ̀gẹ́ so àwa ni ká má give up ọmọ Yorùbá ni president ìsìn issue èèyàn we don't support him as a president during the electioneering campaign but he wanted to pursue his own ambition through the Nigerian states and he's done that so all we can do because what does she pray I pray to Mama refers on Yoruba, pray Yoruba no she at the yege. So Baminomo me Kodino money. We will disagree, and a lot of that will come up. But through diplomacy and understanding, we will speak to our kinsmen and we will put our national interests across. To Yekwe, like Dr. Yufule said, need the Royi. Waka Pika Sajadu, Akofeda Duroni. Before Lord Dugard came, over 500 years of southern and northern protectorate is our focus, and that we should seek. Any other things like the one you've given are more reasons why we think bodo and over ogun yìí lé àwọn ọmọ lọ́wọ́ ìjà àwọn nǹkan ìjàngbara tí àwa gbọ́dọ̀ ṣe lélẹ̀. These were the things that people like Mandela they saw. But no. Nǹkan tá a wá ń go through àwọn ìran tó ń bọ̀ wọn ní go through ẹ̀ òun ló ṣe easy fún ó lè kú síbẹ̀ ó ṣe time kan ó lóun ti tó ẹ wá ẹ gbọ́ ọmọ kékeré síbẹ̀ òun ni nǹkan tó mú irú àwọn Martin Luther King nìyẹn I may not be there but the day will come and I remember Oprah Winfrey wept. Jesse Jackson couldn't believe it when a son of Africa Obama so it's about vision not ambition. Vision, not ambition. Ambition speaks of personal interest, vested interest. Vision, we speak of things that will benefit my people with embarrassing. And that's what we want to embrace. So, work towards. Oko ẹrú wọn lè ní ṣe ránkà déédéé fún anybody lágbára Èdùmàrè níwájú kò ní di ìròyìn nílẹ̀ Yorùbá ẹ ṣé gan thank you. ẹ ṣé gan ni bàbá mi wo tọmọ ṣé gbogbo àlàyé yẹn ó ti yé wọn ó yéra wọn ó dé dé ẹ ṣé gan ni sá mo tèmi tó kọ́kọ́ náwó bọ ẹ jẹ́ kí n pe Yálódé ẹ jẹ́ kí n pe bàbá rárá sí ọ̀nà lẹ́yìn èyí náà wá béèrè yìí ṣe ti pọ́ má bínú. ẹ ṣé gan barrister ẹ ṣé gan the little addition I want to make barrister actually come out very well that is exactly why tí Yoruba Nation Global Directorate tí a ṣe wà tí a jẹ̀bẹ̀ kí gbogbo ọmọ Yorùbá ká parapọ̀ láti mọ̀ pé a ní láti máa discuss báyìí kàmpútà ń lọ
mi ò fẹ́ ká focus lórí religion. Let's not focus on religion. Let's focus on Yoruba interests. We are a secular people. Nílẹ̀ Yorùbá, a ní Christian, a ní àwọn oníṣẹ́ ìṣẹ̀dálẹ̀, a dẹ̀ ní Muslim. So it happen na pé ẹni tó dìde láàrin àwa láti lead ilẹ̀ Yorùbá, ó jẹ́ Muslim. So we are not, it's not this time, na focus lórí ọ̀rọ̀ religion. Ká focus lórí Yorùbá interest. Báwo la ṣe fẹ́ preserve ara wa, báwo la ṣe fẹ́ preserve land wa. Ká dẹ̀ pé every day la ní strategy yẹn, a dẹ̀ máa sọ fún gbogbo àwọn ọmọ wa àtọmọ ọmọ wa pé àwa Yorùbá o, bá a ṣe lélẹ̀ yìí o, nínú wa, ẹni tó bá fẹ́ jẹ́ Christian lè jẹ́ Christian, ó lè jẹ́ lẹ́sẹ̀ ìbáyé, ó lè jẹ́ Muslim. Ṣùgbọ́n o, àwa Yorùbá bá ti ń ṣe nǹkan tí wà lélẹ̀ yìí. Ká dẹ̀ lórí rẹ̀. So going to religious circles is another different kettle of fish. Ó lè balẹ̀ Yorùbá gan jẹ́. A dẹ̀ fẹ́ kí Yorùbá bàjẹ́. Let's focus on our secularism and focus on our interest like that. So that is why I think the Global Directorate, we are here to inform ourselves, to know what is going on, and have strategies to through diplomacy. Yoruba, our need deru, one the Balewa. So, Gani, Baba Mirafa, thank you so much. Jalode. Mute, right? Yeah, mute. Question tí mo fẹ́ béèrè, ẹ̀yin ìyá mi àti bàbá mi, ẹ má bínú, mi ò fẹ́ wà rude, but mo ní láti béèrè question yìí. Because nǹkan tó ń ṣẹlẹ̀ ńsìn yìí, ó ti ń fẹ́ máa dórí kókó. Kò dẹ̀ yẹ kó bẹ̀ wá dànù. Ṣé mo máa ń béèrè question yẹn all the time? Ṣé a ṣì ní àgbà ní Yorùbá land? Ṣé a ṣì ní àgbà? Because the way tẹ́mi ṣe ń look at it ni pé with due respect fún ẹ̀yin àgbà tó dáa o, àgbà ò sí o. Because àwọn Igbo tírú nǹkan tí El-Rufai sọ yẹn under normal circumstances, gbogbo wọn máa kó ara wọn jọ, wọn á ṣe meeting, wọn á gba Aso Rock lọ, wọn á lọ bá president sọ̀rọ̀. But gbogbo wọn, everybody kàn wá ọ̀njàmbala ẹnu wọn, wọ́n sọ nǹkan tí ò yẹ kí ayé máa bá wọn gbọ́. And gbogbo àwọn àgbà wa mute, wọn kò sí hàn kankan tó sọ anything. Àwọn the so-called calm náà, wọn sọ̀rọ̀. So ṣé ní South ṣáṣì ní àgbà ṣé Yorùbá land ṣá ní àgbà? Question tèmi nìyẹn. Ani, ṣe táyé mi ṣe? Ń bo náà wà. Wọ́n wà lórí ìkànnì yìí. Ṣebí Yorùbá ní ọmọdé gbọ́n, àgbà gbọ́n la fi dá ilẹ̀ Ifẹ̀. Bẹ́ẹ̀ni. Wọ́n dẹ̀ ní ọwọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà kò wọ́ kèrègbè. Àwọn òwe méjèèjì yẹn sọ̀rọ̀ nípa àgbà nítọjọ́ orí. Bàbá wa tán ti dolóògbé sí wọ́n jẹ́ ká mọ̀ nǹkan kan. Wọ́n ní àgbàlagbà tó ṣe bí èwe kò ń ṣe fún àwọn àgbà gidi tó wà níbí o. Àwọn àgbà tí ọjọ́ wọn máa dalẹ̀, tí nǹkan tó dáa níṣojú ayé wọn lọ́sàn-án àti láàárọ̀ tí ò ní bàjẹ́ tí ò dẹ̀ ní dìbànújẹ́ fún wọn lọ́jọ́ alẹ́. Àmín Jésù. Ìṣòro yẹn ó ní àwọn àgbà kan wà tó yẹ pé abínú wáyé ni pé wọn já mọ́ nǹkan kan. Sísá Yẹmi ṣiṣẹ́ gbọ́, wọ́n ní àgbàlagbà míì nípa àtọ́jọ́ orí abínú wáyé ni kò já mọ́ nǹkan kan. Ṣùtà bá ń sọ̀rọ̀ àgbà tó lọ́gbọ́n, tó lóye, tó nímọ̀, tó ní ìfẹ́ ìlú, òun náà ṣe sọ pé àgbà ò sí nílùú ìlú bàjẹ́, baálé ilé kú, ilé dahoro. Gbogbo àwọn tó wà lórí ìkànnì lè ní àtàwọn bàbá wa àti màmá àtàwọn ọmọ tó tún bí torí wọn ní ọmọ tí rí bá bí àjànàkú ní òjò, àgbà ní gbogbo wa. So Ọlọ́run ò fi wálẹ̀ without a help. Abẹ́ẹ̀kẹ́, Ọlọ́run kò fi wá sílẹ̀. Abẹ́ẹ̀kẹ́, wọ́n ní màálù tí ò ní rù, Ọlọ́run ní bá lé ṣinṣin. Wọ́n dẹ̀ ní
a máa òṣàbò bá lè gbẹ̀mí ni fímílẹ̀ bó ṣe bá mi. Let's not look for anywhere. Wọ́n ní àìgbọ́pá là ń wòkè ifá kan ò sì lè fara. A kóra wa jọ níbí lẹ́nu pẹ̀lú ìfẹ́ ìlú gidigba sílẹ̀kùn. We're not at the moment at 29 ni wá, but ìyẹn mi pé torí àwọn tí ò sí ń bì náà tán nífẹ̀ẹ́ ìlú náà wà o, but ẹ ṣáà jẹ́ kí a máa sòótọ́ lọ. Màmá wa ti bá wa sọ̀rọ̀ lẹ́nu pé we should admonish ourselves. Let's encourage ourselves in love. Òjò ni wá, àbẹ́nìkan ṣọ̀tá, ẹni ejírí òun lè jí ń ta. So ká lè máa educate ara wa, ọgbọ́n ò àti ìmọ̀ àtòyé kò pín síbì kan. So and kárò ṣọmọdì kárò dì máa ṣọ kídì má ti gbófo. Mo ní ìdánilójú pé ojú ò ní tìran Yorùbá. Yorùbá ò dẹ̀ ní parun. Ẹ má jẹ́ ká wọ́n ní ká bá nú sọ ni inú yẹn ni ká bá sọ nínú wa òun ni ká máa bá sọ. Tá a bá ti tanra wa jẹ kò sẹ́ni tó lè tàn wá jẹ. Ẹ má jẹ́ ká àwọn tó ti lẹ́ta àwọn èèyàn dáhùn tí rẹ̀wẹ̀sì fi wọlé. It's good. Bàbá Awólọ́wọ̀ sọ̀rọ̀ tí bàbá dẹ̀ sọ nínú Bíbélì lẹ́yìn òkùnkùn bírí dúdú bìrìbìrì ni ìmọ́lẹ̀ yóò tàn. Even though àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀, kò ṣe pé nínú ilé wa àwọn èèyàn dúró sínú òkùnkùn wọn ta fà sínú ìmọ́lẹ̀, àwọn èèyàn òkùnkùn náà wà láàrin. But a mọ̀ wípé ìmọ́lẹ̀ òun ló máa borí òkùnkùn bó ṣe máa rí fún ìran Yorùbá nìyẹn. Thank you very much. Ẹ ṣé gan. Ẹ ṣeun. Ẹ ṣé gan ni, Barrister. Honourable Prince Kalejaye, gbóhùn sókè. Ẹ ní láti unmute ara yín. Mo kí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ní àtàárọ̀ ẹ kú àtúntò ni. Ẹ sọ̀rọ̀ púpọ̀, ẹ ò ní sọ̀rọ̀ tán. Mo kàn fẹ́ pe àkíyèsí wa sí àwọn nǹkan kan tí mo rò pé ó ṣe pàtàkì. Pàápàá ní nǹkan tí mo ti fi ojú bá. Ayọ̀míkù. Ó dàbẹ̀ ní kí màá tún reinforce ẹ̀ pé Ayọ̀míkù ní ìlú tí mò ń lù tó ń dùn fún àǹfààní tí mo ní láti wà ní irú ìjọ Yorùbá Directorate, pàápàá àwọn nǹkan tí ẹ gbé kalẹ̀ láti ṣe. A ti mẹ́nu bà àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan. A tún wá sọ pàápàá lórí bí El-Rufai ṣe ìbá nǹkan jẹ́. Àǹfààní ló jẹ́ fún wa pé arákùnrin yìí sọ̀rọ̀ síta. Bóyá èdì ni tí a fi lè gbọ́ torí nǹkan tí wọ́n ti ń jẹ lẹ́nu tí wọ́n ti ń dì mọ́lẹ̀ ni Ọlọ́run ṣe tí ó gbé sí àkàtà wa tí a lè rí ibi tí wọ́n ń lọ àti ibi tí wọ́n ti ń bọ̀. Inú mi dùn yìí pé àwọn tí ó wà ní àkóso Yorùbá Directorate ó dàbẹ̀ ni pé obìnrin ló fẹ́ pọ̀ jù. Ara nǹkan tó dẹ̀ mú inú mi dùn yẹn because that is part of my passion. Women empowerment to the latter. Ó tún mú inú mi dùn yìí pé akẹ́yìndégbẹ̀gbọ́n mi kan tó wà láàrin wa, Dr. Oyefulẹ̀, ó pẹ̀lú ìjàgbara tí a ti ń bá bọ̀ láti ìbẹ̀rẹ̀. Ibi tí orísun mi dẹ̀ ti wá òun tún fi ara kọ. Àwọn nǹkan tí wọ́n ń sọ lẹ́nu ó jẹ́ nǹkan tèmi gbọ́njú bá gẹ́gẹ́ bí ọmọlúàbí. Nǹkan tí mo fẹ́ jẹ́ kí a mọ̀ ni pé ọmọlúàbí tí a wà in the diaspora tí a mọ̀, ọmọlúàbí tí à ń sọ̀rọ̀ ẹ̀ àti èyí tí à ń ṣe ló yàtọ̀ sí ọmọlúàbí tó wà ní Nàìjíríà ń sìn yẹn. Ó yàtọ̀ pátápátá. I just came back from Nigeria in the last 4 years before COVID. I went back
to give 10 years back after 15 close years of, let's say, after graduating in college and went back home. Mo wá rí mọ̀ pé ethics wọ́n ní kí n drop ẹ̀ nínú program mi ní Nàìjíríà nígbà tí mo padà sílé for that 10 years mo lọ 2010 to 2019. If I want to deal with the politicians, I have to drop ethics. My father is one of the very greatest politicians I can talk about. Tó ń bá Awólọ́wọ̀ lò. Ọmọlúàbí, ìwà ọmọlúàbí dẹ̀ ló fi súnmọ́ Awólọ́wọ̀ tó fi connect mọ́. Ṣé rí àwọn èèyàn tó wà lẹ́sìn kò sí, mi ò lè ní kò sí rárá. Tí ẹ bá sọ̀rọ̀ pé ọmọlúàbí ni wọ́n á ní it's like it's no more in their dictionary. Àwọn tí mo bá pàdé àwọn tí mo rí tí mo tó connect mọ́ nílùú yìí tí mo tán rí mọ̀ pé program tí mo ní nìyí tí mo fẹ́ tí mo tọ́sẹ̀ ní Nàìjíríà wọ́n sọ pé Bàbá Kalẹ̀já, why are you going home with ethics? So ibi tí mo mú ọ̀rọ̀ mi bọ̀ nísìnyí ni pé àwa tí a wà ń bí a nídìí láti di ẹrù wa dáadáa because we have to really re-enlighten and awake people up. Then a dẹ̀ gbọ́dọ̀ lè kóra wa jọ ń bí. Àkọ́kọ́ kíkóra wa jọ tí mo fẹ́ suggest ni pé káwa gun alára bára wa sọ̀rọ̀ bí then àwọn èèyàn tí à ń bá pàdé níbi ìbéyà àwọn dúdú tí a lè unite pẹ̀lú ẹ̀ ká fi wọ́n kúnra láti lè lọ ṣe iṣẹ́ tí a fẹ́ ṣe ní Nàìjíríà. Ní abroad, those of us in diaspora ká make sure yìí pé a lè di ẹrù yẹn kó ní òṣùwọ̀n. Ó dàbẹ̀ ní pé ọ̀rọ̀ mi ò fẹ́ kí ọ̀rọ̀ mi yẹn pọ̀ but kí n tó parí ọ̀rọ̀ mi pátápátá kí n tó mẹ́nu gbélẹ̀ òun ní ọ̀rọ̀ tí a mẹ́nu lọ bá wípé Islamic Association of Nigeria tí àwọn pípò yìí plan. Òjò tí ń pagún bọ̀ ọjọ́ ti pẹ́ o. Ẹ má jẹ́ ká gbàgbé pé 1914 ni Amalgamation of Nigeria. 2014 tí oníkálukú bá ní agreement. Bàbá mi ṣe ẹ má bínú pé mo dá yín dúró. Ṣé ẹ fẹ́ béèrè ìbéèrè ni torí ẹ ti sọ̀rọ̀ lọ́wọ́. Mo fẹ́ béèrè ìbéèrè ni. Mo fẹ́ béèrè ìbéèrè. Ṣé ìbéèrè tó bá ti àkọ́kọ́ tí mo kọ́kọ́ sọ ni pé ǹjẹ́ ìjókòó yìí lè ṣe àkópọ̀ àgbékalẹ̀ tí ó lè mú ìlọsíwájú mọ́ bá bí a ṣe máa gbé ètò ọmọlúwàbí sílẹ̀ torí tí a bá ní afẹ́kẹ́ran mérò nílé gẹ́gẹ́ bí nǹkan tí mo fojú rí ó jẹ́ ìṣòro fún wa. That's my first question. Then lẹ́lẹ́kejì ni ọ̀rọ̀ níbi tí a sọ̀rọ̀ lórí Islamic Association tí ìjọba Buhari ti wà ń bẹ̀ fún ọdún 8 tó bá dẹ̀ máa tí a bá máa lo ọdún 2 tí ọ̀gbẹ́ni wa President Aṣíwájú Bọ́lá Tinubu tó bá máa fi ṣe bí ọdún 2 á lo ọdún 10 tí ó lè jẹ́ kí àwọn people yìí imply wípé we are now Islamic organization or part of the Islamic organization of the world. So ẹ má jẹ́ kí a fi ọwọ́ ro because by law is what we practice but what is really what we say but what we really practice in Nigeria by implication ó pọ̀ gan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn tí àwọn èèyàn dẹ̀ ratify tí a dẹ̀ rí àwọn èèyàn tó máa jáde síta tí wọ́n condemn or criticize aláìní ọ̀rọ̀ tí El-Rufai jáde síta tó sọ. Màá jókòó láti máa wò pé will people react to this? If they do, how? Because politics ni. Thank you so much. Secretariat. Thank you very much. Thank you very much. Okay. Ẹ ṣé Ọlọ́run máa sọ agbára yín dọ̀tun. Ẹ kú iṣẹ́. Kò ní rẹ̀ yín, kò ní sú yín. We're very thankful, and we've said this on a few occasions that we ride on the shoulder of giants. We said this in
in a particular meeting where Awala Wambe was a mindset. Awalanshi, if you don't massage our ego, but when we were in our cradles, one time about bottom, Agua Roban Babaton. We know what it is for our fathers and mothers to put their lives in harm's way. And Adupe Funshete Tishe, Tedeshin continue Latishe. You don't have to be here, but you're here. And the passion for Yoruba on your own right. Okay, if you're Nipani, but your national interest. One of our elders who on few occasions told us, we pray when your people perish, you are dead. So we thank you very much. Lori Berry, I want to Terry, observation that you make, yes. I have a privilege in me personally to many people in interacting with our friends, our perception o máa ń yàtọ̀. Àwọn tó jẹ́ pé obìnrin nìkan náà bí ó máa ń yàtọ̀. But tí èèyàn bá ní oore ọ̀fẹ́ tí ò tiẹ̀ wá láti family tó jẹ́ pé ó ní sister, ẹ̀gbọ́n àbábúrò obìnrin àbọ́kùnrin, ó rí yàtọ̀. But tí èèyàn bá tún wá jẹ́ bàbá fún ọmọbìnrin àti ọmọkùnrin, bó ṣe máa rí ilé ayé máa yàtọ̀. Tó bá fẹ́ rí ni o. So nínú ìjókòó yìí, a ní oore ọ̀fẹ́. Wọ́n ní àgbà ló ń tóró lọ. And a ní àwọn màmá wa. Torí kì í ṣe nítọ́jú orí o. Because àwọn màmá wa bí Ọlọ́run ṣe dá wọn. Àwọn kan wà tó jẹ́ pé ọmọ 12 years old tó dẹ̀ wà nínú màmá 99 years old. Bí òwe Yorùbá náà dẹ̀ sọ ká fọwọ́ lọ́wọ́ fi mọ́. Olórí wa obìnrin ni. Àwọn màmá wa tó wà bí àkóyè wọn kéré. Without them, there's no us. And ojú òní tiwa, ìròmì tó ń jó lórí omi. Ọ̀dọ̀ wọn lágbà wà. Ọ̀dọ̀ wọn ibẹ̀ lágbà wà. Ó ṣe pàtàkì ká dẹ̀ máa yẹ wọn sí, ká máa bá wọn ṣe. And because irú orílẹ̀-èdè tá à ń fẹ́ kì í ṣe orílẹ̀-èdè tó tiẹ̀ máa sọ fún ọmọkùnrin wípé children are meant to be seen, not to be heard. Àbúrò àwọn tó jẹ́ pé ọ̀dọ̀ wọn la gbà wá. So we thank God for the story of it. Kò ṣe pé easy fáwọn náà ìfarasìn ni. Most of them ibi iṣẹ́ náà gbà débi yàtọ̀ fún iṣẹ́ tó ń tún ṣe lábẹ́lẹ̀ lóríṣiríṣi. So orí ọ̀fẹ́ la rí. Gbogbo ìlúkìlú téèyàn bá ṣe rí tí wọ́n bá ti kó yan obìnrin kéré. It's a matter of time kéèyàn wò bó ṣe máa ń rí. So we honor our mothers, our sisters, and our daughters. We honor them. So nípa tí mo check bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ mo lọ wo kí ni mailing list wa, broadcast list wa, kí ni text speech the director àjùsíyìn láti ìbẹ̀rẹ̀ directorate Èbúté. Our vision was Èbúté. Èbúté in the sense pé wọ́n ní iyán máa ń di àtúngbó, ọkà máa ń di àtúnrò. When the biggest Yoruba self-determination in recent time to collapse, story yẹn pọ̀ kó ṣe rí bí ní orí ìkànnì àtàsìkò nígbà láti ṣe. I believe pé ẹgbẹ́ atúlùṣe ló yẹ ká jẹ́. Wọ́n ní tọkọ̀ bá ròkun tó bá rọ̀ṣà á padà sí Èbúté. So this vision was conceptualized to accommodate 3 delegates from each Yoruba self-determination. For a very long time, kò sí méjì tá a ṣe ariwo tá a kọ́kọ́ máa pa nìyẹn. Àwọn ìyá wa tán lóye tó jẹ́ pé tán bá ní ká gbé CV sílẹ̀ tí wa gan lè má sún mẹ́gbẹ̀ẹ́ wọn náà pè wá pé ẹ má ṣe mọ́, àlà ló máa fòkó ọ̀lẹ àwọn. Ẹni bá wá tó bá ní progressive mind tí ò ṣe wípé kẹ́ máa ṣáàjì ìgò mi tó kọ́kọ́ máa tó CV ẹ̀ síwájú gbogbo yín àṣìbí ẹni pé ẹ̀yin kò ṣe nǹkan kan nílé ayé yín. Jẹ́ pé tí wọ́n bá rójú ẹ̀
tí ò bá tí ì sọ̀rọ̀ ìpàdé ò dúró àfimí lẹ́ni ọba àkọ́kọ́ ṣe tó fi tẹ́ irú àwọn èèyàn báyọ̀ nílé torí ẹ ń bá wápò nílé ìdó láàrin wa. We are the same. It's not about us. It's about the message. The message must be louder and greater than the messengers. Àwọn nǹkan tí màmá bá wa sọ lénìí nìyẹn. Àwọn nǹkan tí a dúró fún nìyẹn. So ní ṣókí àwọn ẹgbẹ́ àbí ẹnikẹ́ni tọ́lọ́ bá fún ní oore ọ̀fẹ́ tán ní ìmísí tán mọ nǹkan tí other people ò mọ̀ tán dẹ̀ fẹ́ kó wúlò fún ìran Yorùbá tán bá kàn sí wa nílé wọn lọ. Dáàdì ẹ lè ní kí ló dé tá a fi ń sọ̀rọ̀ báyìí láti rí àwọn èèyàn tán ní àwọn fẹ́ fún wa lówó bọ̀ káwọn tó jẹ́ ẹlẹgbẹ́ wa o àwọn láti kọ́kọ́ jẹ́ signatory sí àkáǹtì wa o ó wà òkè wọ́n ti sọ but we then ask them èèlò lowó tẹ̀ ń kó bọ̀ gan tó bá dorí Fẹlá ọ̀rọ̀ pèsè jẹ ọ̀rọ̀ di àbí kọ́ máa sọ fún yín wípé director yẹn ẹ̀jẹ̀ bá lè fún wa ní position yẹn àti ìṣèjọba Yorùbá àti ìdébẹ̀ o ipò náà ń bá bọ̀ irú èèyàn báyẹn bí eku asín la ṣe máa smell ẹ̀ fún ọ̀lẹ̀ ráyè mi lẹ́yìn bàbá náà lẹ́ni tó bèrè Yorùbá lánàá aláàgbá ọ̀lẹ́ àlẹ́ ní jẹ́ kó bèrè tó wà lánàá ìfẹ́ nínú ìfẹ́ ní ìrẹ́pọ̀ wà kò sẹ́ni tó ń wá ipò níbí kò síṣẹ́ tó ń yàn fún kankan ní wàá mi tá a ṣe none is too small none is too big it's about Yorùbá nation so bó ṣe rí nìyẹn dáàdì gidigba sílẹ̀kùn bẹ́ẹ̀ ṣe sọ adúpẹ́ lè ní pé a ṣe 120 a fi yọ̀ wọ́n o bí strength èèyàn bó bá ṣe rí bẹ́ẹ̀ ló ṣe máa lọ when we started everybody ló ń ṣe Saturday meeting but mi ò rò pé àwọn tó sustain oṣù méjì wá abẹ́gẹ́ oore ọ̀fẹ́ òun la rí gbà ìfẹ́ ló so wá pọ̀ ìfẹ́ náà kò lè ní bàjẹ́ so ó jẹ́ èsì fún nǹkan ní thank you very much for being amongst us ẹ ṣé gan. Ìṣàkàndé. ẹ ṣé gan ni honourable honourable okay jáde okay thanks. ẹ ṣe bí wọn kọ honourable prince. Okay. ẹ jọ̀ọ́ mo sọ́ọ̀rì gan fórọ̀mù kan wà tí wọ́n ti sọ pé a gbọ́dọ̀ máa lo honourable ká tó mi ò mọ̀ pé ó sì wà ń bẹ̀ mo wà ní sorry I didn't know that came up I would rather go with my praise than being I hate title but sorry about that. Yeah. No, it's fine, sir. It's who you are. Fine. Let me repeat me now address as honourable. Oh, okay. Most as I'm not dishonorable, but it's not a title that have been preached. What title? Ẹ ṣé gan ni mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa o ṣé kò sẹ́nikẹ́ni tó ní ìbéèrè mọ́ àti pé ọjọ́ ti lọ mi ò rò pé a máa fi àsìkò yẹn sílẹ̀ fún anybody láti ti béèrè ìbéèrè mọ́ ẹ ṣé gan ni fún everybody tó béèrè àtàwa tá a dáhùn náà gbogbo wa tá a jókòó ayé wa sílẹ̀ láti wá attend meeting tí Olúwa fún wa ṣe gbogbo àbá tí alágẹmọ bá dá ní òrìṣà òkè máa gbà bẹ́ẹ̀ la ṣe máa fi òpin sí abala tẹ́lẹ̀ yìí mo máa wá pe arákùnrin ọ̀jọ̀gbọ́n Akínṣọlá láti wá fún wa ní vote of 10 ẹ ṣé. Akínṣọlá ṣe àbádíṣọlá ni. Yes, ma, Adeshola. Sorry about that. Yeah, it's all right. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwa, especially lọ́wọ́ màmá wa Sandra Popoola OBE. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. Bẹ́ẹ̀ ni a sì dúpẹ́ lọ́wọ́ Dr. Oyefule. A dúpẹ́ lọ́wọ́ yín gidigidi. A máa rí yín bákan náà ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ṣe lọ́jọ́ tòní. Gbogbo wa tí a wà níbí lénìí a dúpẹ́ lọ́wọ́ yín because nítorí yín ni ètò yìí ló ṣe ṣeé ṣe torí tẹ́ bá wa péjọ kò ní ṣeé ṣe ṣùgbọ́n tó pẹ́ wà pẹ̀lú wa lọ́jọ́ tèní ló ṣe ṣeé ṣe. A dúpẹ́ nígbà tí
Yorùbá nation bá wá sí ìmúṣẹ, a ò ní fi ẹnì kankan nínú wa ṣe àwátì. Olúwa Olódùmarè á dẹ̀ fi ògo àti ẹwà tó wà nínú ibi tí à ń fojú tí à ń wò lọ́ọ̀kan tí ṣe Yorùbá nation, á fi ògo ẹwà bẹ̀ tó wà bẹ̀, á fi tó ògo wa àtàwọn ọmọ wa, gbogbo wa pátápátá la máa jẹ́ èrè ibẹ̀. Ẹ ṣé gan-an. Olóòtú, a dúpẹ́ lọ́wọ́ tẹ̀yin náà, torí náà ètò náà a lè sọ pé ẹ ṣiṣẹ́ tí takuntakun níbẹ̀ náà, iṣẹ́ takuntakun lẹ ṣe. Olóòtú, a dúpẹ́ lọ́wọ́ yín. Thank you everybody. May God bless you all. Ẹ ṣé gan ni bàbá mi Adéṣọlá. Ẹ fi òpin sí mítìnì máa fi lé barista Odùmọ́sù máa lọ́wọ́ sínsìn. Òpin mi náà dẹ̀ ṣe ìdúpẹ́ lọ́wọ́ everybody tí wọ́n ti wá. Ẹ ṣé gan ni. A tún máa ríra wa bá ní ọ̀sẹ̀ tó ń bọ̀. National anthem of the newly formed Ududuwa Nation. Àmọ́ mo ti ṣèbàrẹ̀ Èdùmàrè ọba tó láyé. Mi ò mọ̀.
ìbà gbogbo àgbà tí ń bẹ níwájú mi ò dédé ọmọ wọn.